bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Yẹ pẹ́ tó náà máa wù jí. Máa dúpẹ́ ní ọwọ́ ọba Tó pẹ́ tó náà máa wù. Ọlọ́run àwọn ọlọ́run. Máa wù lẹ́tọ̀. Ẹni ńlá tí ń ṣòwò ńlá. Lọ gbẹ́ tó fi dáwọ́ de wà ń dáwọ́. Ògbèjà kẹrù ó boníjà. Yéjọ ẹni òkú àkùtó tó. Òtítì ìbírí àìpọ̀pọ̀ ikú dà. Yéjọ mẹ́rin lílẹ̀ òkú sá. Ọba àwọn ọba. Máa wù lẹ́tọ̀. Olúwa àwọn olúwa. Máa wù lẹ́tọ̀. Òkú òlójú kan. Ẹ máa tọ́ tẹ̀lé okú lọ́wọ́. Níwájú la sì ń bá. Yẹ́rọ̀ ní fún ẹ̀rọ ọmọ Fi yìí. ògo fún orúkọ rẹ̀. Èkì gbóná ìfọ̀ ẹ̀tàn. Fi ògo fún orúkọ rẹ̀. Èkì gbóná ìfọ̀ ẹ̀tàn. Dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ó pẹ́ náà. Fún àǹfààní látó fún ọ. Láti wà ní ìní àṣálẹ́ yìí. Gbé e ga. Fún ìbùkún ńlá. Tí Ọlọ́run ló fi fún ọ. Fún ìfàmìlóyè ńlá. Èyí tó máa gbà ní àṣálẹ́ yìí. Tó máa gbọ́ gbogbo ẹ̀gà àti àbùkù ayé ẹnu. Tí òkú ọlá àti ìforúkọ rẹ̀. Máa yìn. Ṣé ní ọba àwọn ọba. Ṣé ní ọba àwọn ọba. Ṣé ní ọba àwọn ọba. Jésù Olúwa wa. Amen. Ní ìmọ̀ báyọ̀ omorin yìí. Ṣùgbọ́n kì í ṣe orin tí ó le. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ wá ṣe. Ṣebí ìwọ ló lákòókò yìí bàbá wa jọba. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ wá ṣe. Ṣebí ìwọ ló lákòókò yìí bàbá wa jọba. Amen. Orin yẹn sọ pé ẹ̀mí mímọ́. Jọ̀wọ́ máa bọ̀. Ẹ̀mí mímọ́. Jọ̀wọ́ máa bọ̀. Ìwọ ló ní àkókò yìí. Ó yá wá ṣe ìjọba rẹ. Ó yá wá jọba. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ wá ṣe. Ṣebí ìwọ ló lákòókò yìí bàbá wa jọba. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ wá ṣe. Ṣebí ìwọ ló lákòókò yìí bàbá wa jọba. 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 Gbàdúrà ẹyọ kan. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Wàá sọ fún Ọlọ́run. Olúwa láti àkókò yìí lọ. Àánú tí kò ṣeé fi wé. Àánú tí kò ṣeé fi wé. Olúwa ṣílẹ̀kùn ẹ̀ fún mi. Àti èmi àti ìdílé mi. Olúwa ṣílẹ̀kùn ẹ̀ fún wa. Àánú tí kò ní àfiwé rárá. Olúwa ṣílẹ̀kùn ẹ̀ fún èmi àti ìdílé mi. Ó yẹ sọ di àdúrà. Olúwa lọ́wọ́ ayérayé, àánú tí kò fẹ́ ìwé, àti èmi àti ìdílé mi, ọjọ́rùn ayérayé, ó yẹ kí ẹ̀kọ́ ẹ̀kọ́, ó yẹ kí ẹ̀kọ́ ẹ̀kọ́, ó yẹ kí ẹ̀kọ́ ẹ̀kọ́, máa ká yàrá kó ní ọ̀la sábà. Àánú tí kò láti lé,
tilẹ̀kùn àánú tí kò láfiwé ọlọ́run ayérayé ó yá tilẹ̀kùn ẹ̀kọ́ bàbá ayé bàbá àánú tí kò láfiwé àṣẹbí ẹ̀kúlé ọlọ́run ayérayé ó yá tilẹ̀kùn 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 bàbá ayé àkúrò kékeré bàbá àánú tí kò láfiwé ọ̀run tilẹ̀kùn ẹ̀kú mi tilẹ̀kùn ẹ̀kọ́ ọmọ rẹ tilẹ̀kùn ẹ̀kọ́ ayé mi Jésù Olúwa wa. Mo fẹ́ kó o tún gbóhùn yẹn sókè jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kó o gbóhùn yẹn sókè jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run wá jù bẹ́ẹ̀ lọ. O lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Wàá torúkọ Jésù lẹ́ẹ̀kan. Wàá sọ fún Ọlọ́run. Agbára tó fi ayé mi sí ojú kan. Ó yá mo pàṣẹ. Ẹ fi ayé mi sílẹ̀. Agbára tó fi ayé mi sí ojú kan. Agbára tó fi àyànmọ́ mi sí ojú kan. Tó ní mi ò ní tẹ̀síwájú. Ó yá lórúkọ Jésù. Ó yẹ fi ayé mi sílẹ̀. Àdúrà rẹ dà. Jésù Olúwa wa. Sọ fún Ọlọ́run gbogbo ègún àti èpè tó fi ayé mi sínú ìdè. Ó yá iná. Ó yá iná. Iná. Ó yá jáda. Gbogbo ègún àti èpè tó fi ayé mi sínú ìdè. Iná rẹ̀ Elédùmarè. Ó yá jáda. Àdúrà rẹ̀ dà. Jésù Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà yìí kan sí. Mo fẹ́ kó gbàdúrà yìí kan sí. Kọ́kọ́rọ́ wo ni? Kọ́kọ́rọ́ wo? Kọ́kọ́rọ́ wo? Ló ti àṣeyọrí mi pa. Kọ́kọ́rọ́ wo? Ló ti àṣeyọrí mi pa. Àlá iná. Ó yá já dànù. Àlá iná. Ó yá já dànù. Kọ́kọ́rọ́ tó ti àṣeyọrí mi pa. Kọ́kọ́rọ́ tó di àṣeyọrí mi pa. Àlá iná. Já dànù. Já dànù. Jádànù. Jésù ó yá gbàdúrà. Ó
Owó bò mí. Yẹ̀bi ọ̀dẹ lọ́jà fún alọ̀dẹ bò mí. Mo fẹ́ ká múra wa ní mẹ́ta mẹ́ta. Mi yìí fẹ̀ mí délé àtọ̀. Mo fẹ́ ká ran wa lọ́wọ́. Mi gbọ́ ọ̀rọ̀ náà mi délé. Mo fẹ́ ká ran wa lọ́wọ́. Mi gbọ́ ọ̀rọ̀ náà mi délé. Ẹ jẹ́ ká dìde amú ní mẹ́ta mẹ́ta. Wàá porúkọ Jésù ní ẹ̀ka. Wàá sọ fún Ọlọ́run. Olúwa tí mo dì mú yìí. Lọ́tùn lósì yìí. Kọ́kọ́rọ́ ayé. Ó di àṣeyọrí rẹ̀ pa. Ó yà ara iná. Ó yà já. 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 Kọ́kọ́rọ́ iná tó di àṣeyọrí. Kọ́kọ́rọ́ ayé. Kọ́kọ́rọ́ ayé tó di àṣeyọrí ẹ̀ tí mo dì mú yìí. Ó yà ara iná. Ó yà já dànù. Àdúrà. Mo pàṣẹ lórúkọ Jésù. Kọ́kọ́rọ́ ayé. Kọ́kọ́rọ́ tó di àṣeyọrí mi ta. Èyí tó di àṣeyọrí àwọn ọ̀nà ìyá mi ta. Ó yà ara iná. Já. Ó yà já. Ó yà já. Ó yà já. Ó yà já. Máa ta yà bàbà. Gbogbo kọ́kọ́rọ́ ayé. Ó di àṣeyọrí mi ta. Ó yà ara iná. Ó yà já dànù. Ó yà já dànù. Ó yà já dànù. Ó yà já dànù. Jésù Olúwa wa. Máa ti fẹ́ nìyẹn lẹ́wọ̀. Máa ti fẹ́ nìyẹn lẹ́wọ̀. Mo fẹ́ kó gbàdúrà yìí kan. Wà á sọ fún Ọlọ́run. Olúwa ẹ tí mo dì mú lọ́tún lọ́sì yìí. Agbára wo ló fi ayé ẹ̀ sí ojú kan. Torí kò ní tẹ̀síwájú. Ó yá agbára yẹn. Bọ́ọ̀lù Olúwa báyìí. Fi ayé rẹ̀ sílẹ̀. Fi ayé rẹ̀ sílẹ̀. Fi ayé rẹ̀ sílẹ̀. Àdúrà rẹ̀ dà. Olúwa wa. Mo fẹ́ kó gbé ọwọ́ ọ̀tún ẹ lé orí ẹ. Gbé ọwọ́ ọ̀tún ẹ lé orí ẹ. Olúwa. Ní ìtókù tí ọdún ìkó parí. Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé. Gbogbo bí ta ti ń porí mi níbi. Gbogbo bí ta ti ń porí mi níbi. Olúwa jẹ́ kí ara. Kó san níbẹ̀. Kó san àwọn. Bóyá sọ di àdúrà. Jésù Olúwa wa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé àgbẹ̀ ọ̀gá. Olúwa gba ọ̀pá ẹ̀ wá. Bàbá gba yẹn wá. Ó gbàdúrà fún ènìyàn wọ̀nyí tó bá lè rábì yẹn ṣe dáadáa.
ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé tá a fi jù Yero ọ́. kete de blawo na ko. Bóyá iná já dànù. Bóyá àrá iná já dànù. Yàrá ìgbàgbé tá a fi ìṣẹ̀dá rẹ̀ sí. Yero o ko won de ko to de. Ọ̀run fà ọ́ jáde. Ọ̀run fà ọ́ jáde. Ọ̀run fà ọ́ jáde. Ọ̀run fà ọ́ jáde. Ọ̀rọ̀ rẹ fẹ́ jáde, Olúwa bọlá fún ọ̀rọ̀ rẹ. Níkẹyìn gbogbo àbá jẹ́ ká láyọ̀ láti orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Sọ pé èmi ló lórí rẹ̀. Yero ile la pe no. Tó bá jẹ́ wọlé náà kí hallelujah tó ní agbára. Amen. Jókòó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Tí àyìn fún àjọ gbogbo. Yóò dára fún ẹ ní orúkọ Jésù. Yero ro pa Jésù. Ẹ má bínú pẹ̀lú ohùn mi. Yero mi ma ti ho me o gbe lo e ka pere. Ṣé mọ̀ pé bí má dé bí wá pé ó máa yí padà wáyé. Yero mi ma yero na lílé le. Ṣẹ̀bẹ̀ ń gbóhùn mi dáadáa bí. Ni ro gbe ko si aye. Amen. A ti ń bá àbí. Ó ti jẹ́ pé mi ò sí bí ṣùgbọ́n mo wà nígbà nínú ẹ̀mí àbí. Yero ma ta fi a lo fi do fi bo A me. ti bá àwọn àkòrí kan bọ̀ láti ilẹ̀ yìí àbí. Yero mi o se ho gode la zon lenti. Kò ní bá mi wọnú ọdún tuntun. E ma do na pe to mi bi o pe yoyo me. Kò ní bá mi wọnú ọdún tuntun. E ma do na pe to mi bi o pe yoyo me. Ẹ má bínú. Mi ma ti ho me o. Ó lè fẹ́ mú ọ̀nà ìyàtọ̀ kan wá ní àṣálẹ́ yìí. Yero si kan he ali pofode wa wo ja. Ṣùgbọ́n orí ọwọ́ kan náà Yero aloro ko lo ji jete. ìtúsílẹ̀ Tunda yi. kúrò nínú ẹ̀mí ìdàkejì. Yero tunda yi so gbigbo awe gome. Ìtúsílẹ̀ kúrò nínú ẹ̀mí ìdàkejì. Yero tunda yi so gbigbo alo awe gotome. Amen. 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 Àwọn wo ló ti lọ sí Nàìjíríà bí báyìí wò? Me ya won ni pon. Àwọn wo ló gbà Nàìjíríà bí báyìí? Me si anglais fi. Àwọn wo? Me si English. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní alternative. Yero alternative. Amen. Adúrà fún wa lórúkọ Jésù. Màá túmọ̀ ẹ̀ fún wa Yero dáadáa. na tumo na mi. Ìwé Joshua orí kìíní ẹsẹ̀ kẹjọ. Yero Joshua ti we ma. Ìwé Joshua orí kìíní ẹsẹ̀ kẹjọ. Yero Joshua ti ta. Kí ló wí? Ẹ bá mi kà. Joshua orí kìíní ẹsẹ̀ kẹjọ. Ẹ tó bá wà bẹ́ẹ̀ kó bá mi kà. Yero mi ni hana mi. Joshua orí kìíní ẹsẹ̀ kẹjọ. Yero Joshua ti ta apostolic. Yes. Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lé ẹnu rẹ. Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ. Ṣùgbọ́n ìwọ yóò máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní Ṣùgbọ́n òru. ìwọ yóò máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Kí ìwọ kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Kí o lè ṣe gẹ́gẹ́ bí èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ yóò ṣe ọ̀nà rẹ ní rere. Nítorí nígbà náà ni yóò ṣe ọ̀nà rẹ ní rere. Nígbà náà ni yóò sì dára fún ọ. Nígbà náà ni yóò sì dára fún ọ. Praise the Lord. Hallelujah. Lórúkọ Jésù yóò dára fún ọ. Lórúkọ Jésù yóò dára fún ọ. Bàbá ń sọ wípé ìdàkejì Le do apawe go. ó máa fẹ́ dàbí ìtutù E na ta e nu yoyo. ṣùgbọ́n kì í ṣe tutù. E ma yoyo. Hello. Hello sir. Ìdàkejì ó máa fẹ́ dàbí ìtutù Yero alo awe go me ne no ta e nu ṣùgbọ́n yoyo. kì í ṣe tutù. E ma nu yoyo. Amen. Tó bá ra tòkunbọ̀ mọ́tò la máa gbé láti pọ̀. Yero ne do e to kubo. Wọ́n ní àwọn bàbá mi ra mọ́tò tuntun. Ero to je ho moto yoyo. Ọkọ mi ra mọ́tò tuntun. Asu je ho moto yoyo. Àbí bẹ́ẹ̀ kọ́? Mo we aye. O fẹ́ gbọ́ tuntun. Aja se yoyo. Kì í ṣe tuntun. E ma yoyo. Tòkunbọ̀ ni. Yo to kubo de Ẹnìkan ti lò example. ó. Mere example sample. Ẹnìkan ti lò ó. Yo example. Tó o bá fẹ́ ra tuntun Ni aja oyoyo. lọ sí ọ̀dọ̀ Túndé Motors. Yero ani itunde moto gan. Ó wà ní Kòtònú. Ero kutorun. Wàá rí tuntun. Anamo lefo. Ìgbé ayé tẹ́lòmíì ń lò, ìgbé ayé àlòkù ló ń lò. Yero gbesa de mere bo si sa gbesa sapo. Kò gbọ́dọ̀ bá ẹ wọnú ọdún tuntun. E ma do na pe to ebi o pe yoyo me. Kò gbọ́dọ̀ bá ẹ wọnú ọdún tuntun. E ma do na pa pe to mi. Ìgbé ayé ìdàkejì ló ń lò. Yedo gbesa lo awe go to me zaire. Báwo la ṣe é? Ni na blogbon. Àṣà àgbà bó ṣe wà náà Ni ni. na yiro de tero. Ìgbé ayé ìdàkejì ló ń lò. Yedo gbesa pa awe go zaire ni. Tuntun yàtọ̀ sí pàyọ́. Yedo yoyo gbonbo na o. Sapo. Ẹlòmíì láti gbàgbọ́ ti bí. Yiro mere bo la pe de o ti. Kò ra nǹkan tuntun wò. E ma hon yoyo kan. Kò ra nǹkan tuntun wò. E ma hon yoyo kan. Kò ra nǹkan tuntun wò. E ma hon yoyo kan ni.
nígbà tí bí ọdún mélòó kan sẹ́yìn. Yíyọ òpó ìpẹ́lẹ́ wa yìí. Mo ṣẹ̀ wá fi kíní yẹn bú ni. Èmi tó rùn lọ rẹ̀. Nígbà tá a wà léèwé. Wèrè ìlú ìyá mi. Tí mo tún lọ sí campus. Bẹ́ẹ̀ mi yìí kárábí. Ní Nàìjíríà nìyẹn o. Lo àwọn lè. Kí ló ṣẹlẹ̀? Wọ́n máa ń pè bìkan ní Katangua. Yẹ̀rọ yọ kí lè lọ Katangua. Ìdí nìyẹn mo fi bèrè pé àwọn olórin Nàìjíríà mi báyìí. Yẹ̀rọ mẹ́rẹ̀ bí ìwò àwọn lè fi. Wọ́n máa ń pe àwọn aṣọ kan ní grade 1. Yẹ̀rọ yọ àfọlẹ́dọ̀ grade 1 àtúntà títà rẹ̀ premier choix. Ìyá ìwà ó wà lójú ọ̀nà. Bí o tiẹ̀ mọ bẹ̀ ṣùgbọ́n mọ nǹkan tí mò ń sọ. Yẹ̀rọ ẹ má tẹ̀ fi ni hàn ẹ yóò nù ẹ̀dọ̀ ntẹ̀. Ṣùgbọ́n tá a bá wọ̀ ọ́. Lẹ́dọ̀ mi tó lè. Ó máa ń dàbí tuntun. Ẹ̀rọ tí ni yọ̀yọ̀. Ṣùgbọ́n kì í ṣe tuntun. Ẹ máa ń yọ̀yọ̀. Tàbá sì délé ìwé. Ní mi jẹ́ ìwé ọ̀mẹ̀lẹ̀. Ọmọ olówó náà máa ń pè. Mi yẹn o àpẹ́ náà fi. Là á gbọ́wọ́ báyìí. Bami á sí ọ̀rọ̀ rẹ̀. Là á máa lọ, là á máa bọ̀. Bami lárò kó yín rè. Kọ́tọ́ fùsákò. Ìjọ tó fẹ́ yé yóò ta mèrè lọ́dọ̀. Yéèdọ̀ àgbẹ̀gbẹ̀ jẹjá yẹ̀yẹ́ kẹta. Mo lọ jẹun ni. Èmi dùnú wẹ̀bẹ̀. Ni mo jáde. Bẹ́ẹ̀ni tán. Ni mo ń bọ́ ọmọbìnrin kan sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni o fìyànde kó lọ́ọ́ fìyànde. Gbogbo òórùn ẹ̀ ni o. Bóyá ṣe wọ́n. Bóró yìí ẹ̀ ni o. Bóyá ìmọ̀ rẹ̀ o. Kò yé mi. Ẹ máa yẹ. Torí bá a bá rà á tán. Lémi kò. Tá a bá fọ̀ ọ́. Lémi yàn ẹ̀. A máa ń lọ. Mi náà lì. Ó dẹ̀ tún ní perfume tá a máa ń fi sí. Bẹ́ẹ̀ bá dọ̀rùn lẹ́rìí ọkùnrin tẹ́lẹ̀. Bó ṣe mọ̀ kò yé mi o. Èyí yóò gbọ́n máa yún ẹ̀. Mo kí i tán. Èmi dàn tó èkó. Owó mi títí. E pọ́n mi kankan. Ó ní kí ló ń ṣe. Ẹ̀rọ ẹ̀ta ẹ̀rọ ayé tẹ̀. Bed down. Ẹni tó bẹ̀rẹ̀ tó mú. Ọ̀nù di ayé tó bó ṣe ọ̀. Ṣẹ̀rí apá tó ṣe báyìí tẹ́lẹ̀ yẹn. Apá tó ṣe báyìí yẹn. Yẹ́dọ̀ lọ́dẹ̀ rò lè dá yìí. Ó kàn fi ṣe báyìí Yẹ́dọ̀ ẹ̀dọ̀ lẹ́wù. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni kó máa dá wálẹ̀. Yẹ́dọ̀ Ó wálẹ̀ lẹ́ẹ̀kan náà. Yẹ́dọ̀ ẹ wá ìtò. Ohun tínú mi wá dùn sí rèé. Yọ̀nù dẹ̀ wọ́n bẹ ṣe àhùn tẹ́ gbẹ̀rọ̀. Kò pé sókè. Ẹ máa lọ́dọ̀ àgà. Torí ató mẹ́rin tá ń bọ̀. Yẹ́dọ̀ mi pé ẹ̀ nẹ̀dẹ̀ mi. Àwọn tọ̀hún yẹn ṣẹ̀ ń nu, wọ́n ṣẹ̀ ń ṣanwọ́ níbi tó ti wọ́n Yẹ́dọ̀ jẹun. mẹ́rin ẹlẹ́yẹ kúrò àlọ́kọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ àlọ́kọ̀. Kí n tó ní mo ṣe kiri báyìí. Yẹ́dọ̀ tí wọ́n náà nílẹ̀ lè. Wọ́n pè mí pé Yẹ̀yọ́ mi lọ. Francis. Yẹ́dọ̀ Francis. Níṣẹ́ ni mo sáré sọ pé mo fẹ́ tọ̀. Ẹ̀dọ̀ ẹbí kọ́ ìgbà mi jáde àdọ̀. Torí tí n bá pẹ́ jù mẹ́. Ẹ̀dọ̀ ẹbí mi nílò kí ni. A tún pé èébú mi. Ẹ̀dọ̀ sọ fún mi. Àwọn èèyàn á sì mọ nǹkan tó ń sọ. Yẹ́dọ̀ mẹ́rẹ́ náà yàn mí wédò ẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo dé ilé. Wèrè mi jà pé gbè. Nígbà tí mo délé. Èmi jà pé gbè. Mo ronú. Èmi lẹ̀nu pọ́n. Mo sun ẹkún. Èmi fi àbí. Mo ní ẹ̀wà náà tó máa ń sọ. Ìgbé ayé wo mò ń lò. Yẹ́dọ̀ pẹ́sán lè tẹ́ka Láti sọ́ndé. bàtà àti bí mi. Sókò èdè rẹ̀ tí. Lásìkò tá à ń sọ yìí. Àsìkò èdè rẹ̀ Mo tó bí ọmọ 20 ọdún. Èmi ò tún yín ló bẹ́ẹ̀ tà. Kí ló dé tí mò ń lo ìgbé ayé àlòkù náà? Ẹ jẹ́ tó mi lò gbẹ zan. Inú mi á tún máa dùn. Kò ṣe mi fọ́n fífi la. Tí jíìsì náà bá tún funfun tán. Yẹ́dọ̀ ní òjì ń lọ ẹbúwé fún. Ẹ mọ tí màá tún ṣe. Èmi yóò ní nàbà yà. Àwọn tó máa lọ fi aró pa yẹn. Màá tún lọ rà á. Ẹ̀dọ̀ èmi náà ti kọ̀. Màá tún kí sí. Èmi náà kì í dé mẹ́. Látún di tuntun. Bẹ́ẹ̀ dáwọ́ jẹ yọ̀yọ́. Mo pàṣẹ lórúkọ Jésù. Ipa jẹ lórúkọ Jésù tọ̀. Sínú ayé rẹ. Tó gbẹ̀sán tó rẹ̀. Ìgbé ayé àlòkù. Yẹ́dọ̀ gbẹ̀sán sàn kò. Ọ̀run bá wí lórí ayé. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ tẹ́ wa jọ. Ní ìgbà tó sọ̀rọ̀ yẹn. Pèdè dọ̀hó lọ. Tí mo délé. Bọ̀njẹ̀ wégbè. Láti Ìlọrin dé Èkó. Tó lọ ní wáyé kó. A máa ń lo wákàtí 5 àbọ̀. Yẹ̀rọ zan gan wà tó Ní dà. ìgbà tí mo débẹ̀. Pèdè mi tẹ̀ fi nẹ. Owó tí wọ́n fún mi. Èmi ní sáré wẹ̀. Fún ọdún méjì. Fún oṣù méjì. Tún àwẹ̀. Ẹ mọ tí mo ṣe. Mayọ̀dé ń bá yà. Mo ní ebi tí ẹ lè pa ọ̀tá mi kú. Yẹ̀rọ kò fẹ́ gan kúkú. Owó yìí. Pẹ́ẹ́. Aṣọ tuntun ni màá fẹ́. Mo bá bọ́ sí ọjà. Èmi bí ọ́ fi mi. Mo ra aṣọ tuntun. Èmi fún àbọ̀yọ̀. Ojú méjì náà tí méjì ṣòkòtò méjì àti ẹ̀wù mẹ́ta. Yẹ̀rọ ṣòkòtò àwẹ̀ kọjá wà. Ṣòkòtò èèyàn sì lè lò ó dáadáa. Yẹ̀rọ ságàjì. Mo ra ṣòkòtò méjì tó dáa. Èmi ní ọ̀ ṣòkòtò àwẹ̀. Ní ìgbà tí mo wá dé ilé ìwé. Yẹ̀rọ pẹ̀lú mi jẹun pé yọ̀ mi. Mo tó padà. Èmi lẹ́kọ̀. Mo kórìíra ègbò. Ẹ̀ẹ́dọ̀ òsùn wọ́n wà. Mo kórìíra àrífín o. Èmi gbẹ́ wọn láàrin fín. Nígbà tí kò rí mi, ó ń bá wọn ọ̀rẹ́ sọ̀rọ̀. Ẹ̀ẹ́dọ̀ kọ́dà ẹ̀kọ́ tẹ̀sán rẹ̀. Ìyá ọmọbìnrin jọ. Ó ti tó bí oṣù 5 o. Ó yìí sùn àtọ́. Mo mọ̀ fẹ̀gbẹ́ gbà. Ẹ̀mí gbọ̀n àpátan. Ó lè rí mi. Ní gánye. Ó tún fẹ́ bú mi. Ẹja sùn mi. Tó bá wò mí. Bẹ́ẹ̀ tún ẹ̀. Ó ní aleluya o. Ẹ̀dọ̀ aleluya. Ó ní aleluya. Ẹ̀dọ̀ aleluya. Kí ló ṣẹlẹ̀? Ẹja ìjọ. Àwọn tó wà ń bẹ̀. Kò yé wọn. Àwọn yẹn ní kí ló dé? Ẹ̀dọ̀ ẹja ìjọ. Ẹ̀rù bà wọ́n. Olùkọ́ kẹ́sì bìyẹn. Ṣé Mákindé kọjá ni? Yẹ̀rọ Mákindé. Wọ́n ní mo kọjá náà ni. Ẹ̀dọ̀ abúbi wáyà. Ṣùgbọ́n kò tún yé wọn. Ẹ máa yé e. Ó ní oyè mi àti ẹ̀. Ẹ̀dọ̀ ẹyẹ yẹn pé Ọmọbìnrin yẹn ló dáhùn. Ìgbé ayé àlòkù. Yẹ̀rọ pẹ̀sẹ̀. Ọlọ́run bá wí lórí ayé.
ọ̀pọ̀lọpọ̀ ibi ayé àlòkù ni wọ́n ń gbé. Yẹ́rọ gbẹ́tọ̀ gègé gbẹ́sẹ̀ àṣà kò sá èké. Tí yàtọ̀ sí tí. Yẹ́rọ tí ìkọ̀bọ̀nà tí. Ó yé wa. Yẹ́rọ yé mi à. Tí yàtọ̀ sí tí. Yẹ́rọ tí ìkọ̀bọ̀nà tí. Èdè tí mo sọ yé wa dáadáa. Tí yàtọ̀ sí tí. Yẹ́rọ tí ìkọ̀bọ̀nà tí. Ní ọdún díẹ̀ sẹ́yìn. Yẹ́rọ pé pẹ̀lẹ́ wáyé. Ní ìgbà tí ojú ń pọ̀n tá mi. Yé olùkú mi yá kẹtọ́ ṣe. Mo gbà àwẹ̀ bíríbírí jọ́ mẹ́ta. Èmi gba wẹ̀ sátọ̀tọ̀. Ebi ẹ sì mọ̀ pé o ò gbọ́dọ̀ jẹ́ nǹkan òkèlè. Amadona du òǹdúdú òde sí ẹ. Ní ìgbà tí n máa mu tíì yẹn. Wèrè lómi náà lù sí o. Korobá ni wọ́n bá mi fi ṣe. Yẹ́rọ rọ́bà de kúrò kájí. Kínú yẹn kó ráyè kún. Fúnẹ́ dọ́gọ́rọ́ ní gan. Ìfun yẹn kó ṣí dáadáa. Yẹ́rọ dọ́gọ́rọ́ ní bùrọ̀. Omi yẹn tó dáadáa gidi gan. Yẹ́rọ òsì lọ ẹ̀pẹ̀ kájí bùlà. Nígbà tẹ́nìkan wá wọlé. Wèrè mèrè fi ọkọ mẹ́. Ó ní ha. Yẹ́rọ ha. Pásítọ̀. Ilé kì í ṣe tíì. Yẹ́rọ ẹ̀mẹ́ntì ni. Ẹ kàn ń jẹra yín yà ni. Mi do tu fúlá dọ́nà mi dé rẹ̀ Ilé bẹ̀. kò lè ṣe kankan. Ẹ kò mà ká wà ń dé Mo tiẹ̀ náà. mọ̀ pé mo tiẹ̀ ń gbàwẹ̀ o. Ẹ máa yíra tó àwẹ̀ gbà. Ó kàn tiẹ̀ bí ìyẹ̀yẹ́ ló ṣe. Ẹ dọ̀ bí ayé fún ẹ báyìí. Ó bá jáde. Ẹ tán. Bóyá jáde lọ. Dé tán yìí. Ló bá máa dé. Dé náà wá. Nígbà tó dé. Dé wá. Ibẹ̀ mo mọ̀ pé tí yàtọ̀ sí tí o. Kí ni ẹ̀mí yẹ́rọ tí Ẹ má jẹ́ ká nira wa lára o. Tó tún fúlá mi dé lẹ́bùrọ̀. Tuntun yàtọ̀ sí àlòkù. Yẹ́rọ yọ̀yọ́ gbọ̀ngbọ̀ náà sàkó. Ní ìgbà tó dé, Wèrè mi wá. ó gbé làgán. Eze ràdúrà wa. Ó ń fún rẹ̀ gangan. Wọ́n náà dé. Tó lọ tan gáàsì. Ẹ tó Ó gáàsì. tanná sí i. Yẹ́rọ ẹ fúlá mi Ó yàn. sáré wọ́ọ̀mù omi yẹn. Yẹ́rọ ẹ tòfé. Ó wá ń dá mi lóhùn. Ẹ wá tó pé yín náà mi. Ṣé kó gbóná díẹ̀ sí i? Ní sọ gùn mi Mo pẹ̀lú ní à. kí ni? Bọ́ọ̀lù ẹ tẹ̀wẹ̀. Ó mọ̀ pé ó fẹ́ mú mi kúrò ní ipò àlòkù. Ẹja sẹ́mi sàn ò sàkó sí ẹgbẹ́ sàn. Ipò fẹ́ẹ̀kì. Ẹja sẹ́mi sàn ò gbẹ̀sán fọ́tọ́. Kí ló wá ṣe? Ẹ tẹ́wọ́ báyìí. Mo kàn ní ó kàn jákè náà kú. Yẹ́rọ ẹ̀rọ lọ́hùn pa. Ó dùnú. Ẹ ṣe yìí. Agolo àkọ́kọ́. Àgọ́ olókìtì. Pì. Yẹ́rọ pì. Ló dùnú. Bẹ́ẹ̀ sọ́yìn tó. Ló bá mú kiri. Bẹ́ẹ̀ sẹ́nu. Mo rí tó já pa. Bẹ́ẹ̀ ewu ìfura. Àfi furafura. Ẹ̀rọ furafura. Kọ́ọ̀pù náà kò ju kó tó báyìí lọ. Kọ́pù lọ ẹ máa ń ga kúrúbù lè. Ó wá ga díẹ̀. Yẹ́rọ wá yà ga pẹ́rẹ́. Ẹ mọ̀ pé àwọn ṣúgà náà pààyọ́ náà tó wà. Yẹ́rọ ṣúgà pa oyè ṣúkìrì payọ̀ tù. Ẹ̀rọ mo rí nǹkan tó. Ẹ̀rọ mi mọ̀ dé. Ìdí nìyẹn o gbọ́dọ̀ rí àmú o gbọ́dọ̀ kúrò ní ipò àná kó o bọ́ sí Yẹ́rọ ipò tuntun. àdóná tún tèmi àdèrò sọ àná tún Ní ìgbà tó ṣí i. Yẹ́rọ rẹ̀ hùn ilé yà. Oníṣẹ́ máa ń jẹ ṣúgà sà. Mínà dùn ṣúkìrì rẹ̀. Mọ̀ ní àkílẹ̀ tó ń sọ. Gba ẹ tẹ́dọ̀ ẹ Kò tè. tún tí ì yé mi. Ẹ máa yé mi. Ó wá fi ṣúgà márùn-ún sí i. Ẹ wá lé ṣúkìrì àtọ́ dé mi. Ìgbà tí kinní ti kí fún rẹ̀. Wèrè, Ẹ mọ̀ pé ṣúgà ó pin. ò ní mọ̀ pé ṣúgà tiẹ̀ tó o mọ́. A máa yẹ́rọ ṣúkìrì pé àbí máa Ní pé. ìgbà tó pé kí náà níwájú. Wèrè ṣe wà nù kan ṣe rè. N tó dùn mí jù ni pé mi ò ráyè mú ìjọ náà. Yóò bẹ dá mi Ó ẹ̀rọ. ti eyín títí. Yẹ́rọ èmi olù fẹ́ẹ̀kì Mo lọ. gbìyànjú láti lọ sí tọ́lẹ̀ kí n lọ tọ̀ dáadáa. Ẹ̀rọ mi gbọ̀ngàn múná ẹ̀dá dọ̀. Ṣùgbọ́n mi ò lórí ọ̀fẹ́ àti Ẹ̀rọ mi máa mọ̀ jọ mi múná dá dọ̀. mo wá wò pé Èmi àmọ̀ràn yé. irọ́ mo sì nílò àti tún gbàdúrà Ẹ̀rọ mi dọ̀ hùn tó dẹ̀ tán. nítorí olórí ẹ̀sìn. Kí tèrè afọ́tò Mo etí. fẹ́ kó gbàdúrà yìí. Njẹ́ ó dà ní kò dẹ̀ yìí. Àdúrà tí mo gbà lọ́jọ́ náà lọ́hùn. Dẹ̀dẹ̀ wò lọ Mo fẹ́ kó gbẹ̀rẹ̀ gbàdúrà njẹ́ ó yìí. dà ní kò dẹ̀ lọ. Wá orúkọ Jésù Àná lẹ́yìn. yọ nǹkan Jésù. Olúwa Òkú nù yìí. yọ ayé mi kúrò nínú òṣì àti ìpọ́njú. Dẹ̀gbẹ́sán ṣe tó òṣì. Olúwa yọ ayé mi kúrò nínú òṣì àti Òkú ìpọ́njú. nù dẹ̀gbẹ́sán ṣe tó òṣì. Olúwa yọ ìṣẹ̀dá mi kúrò nínú òṣì àti Ìṣe ìpọ́njú. òṣà ṣe tó òṣì mẹ́. Ó yá sọ ọ́ di àdúrà. Ní àbúrò. Jésù Olúwa wa. Orí ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá a fẹ́ ṣe dókòó. Mo tuntun tí yọ̀mí jábà yìí. Mo kàn fẹ́ ká yà sáwọn ibì Yẹ́rọ kan. mi jọ́rọ̀ mi ní ìsàlù fi délẹ̀ rẹ̀. Amen. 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 Àní kò ní bẹ́ẹ̀ wọnú ọdún tuntun. Yẹ́rọ mi náà kọ́ ìjọba ọkọ̀ yọ̀yọ́ mẹ́ta. Kò ní bẹ́ẹ̀ wọnú ọdún tuntun. Ó ti sọ pé tòkunbọ̀ yàtọ̀ sí mọ́tò tuntun. Yẹ́rọ tó ìsàn kó ìgbọ̀nfọ̀ náà yọ̀yọ́. Ó yàtọ̀ síra wọn. Yẹ́rọ ìgbọ̀nfọ̀. Ó yàtọ̀ síra wọn. Ìgbọ̀nfọ̀. Ègún Yẹ́rọ nùtọ́. ló máa ń fi ayé ènìyàn. Wọ́n ń ṣe gbẹ̀tọ́ sí Ló gbẹ̀tọ́. máa ń sọ ayé ènìyàn dẹni àtijọ́. Wọ́n ń ṣe gbẹ̀tọ́ sí Tí gbẹ̀tọ́. ègún bá wà lórí ayé ènìyàn. Yẹ́rọ nùtọ́ òtíwé.
ẹ̀rí ó máa ń pe ẹ̀rí agbára méjì ló ń darí ayé. Yẹ́dọ̀ kí kúrò wíwẹ̀ ẹ̀rọ kankan náà pẹ̀. Bíbélì sọ nínú ìwé Genesis orí kìíní. Ẹ̀rọ Genesis ti ká. Ẹsẹ̀ kìíní. Yẹ́dọ̀ fẹ́ ti Ó ní àtètè kọ́ ṣe. Yẹ́dọ̀ tó bí bẹ́ẹ̀. Ọlọ́run dá òun ayé. Ayé sì wà ní júùjú. Yẹ́dọ̀ ìhàn tó wù. Ó ní òkùnkùn wà lójú ibú. Yẹ́dọ̀ ẹ̀mí Ọlọ́run sì rábàbà. Yẹ́dọ̀ pípa máa ń tó. Kò ráàyè lójú omi. Ẹ máa mọ̀ tán. Kò ráàyè láti dúró. Ẹ máa mọ̀ Sọ tán. ìdí nìyẹn agbára òkùnkùn. Yẹ́dọ̀ kí kúrò. Òun ló jẹ́ àkọ́kọ́ tó kọ́kọ́ ń darí ayé. Yẹ́dọ̀ kankan àìhàn. Ní ẹsẹ̀ kẹta yẹn, ó wá ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà. Ní ẹsẹ̀ kẹrin, ìgbà yẹn ló wá sọ fún ìmọ́lẹ̀. Ó yá máa tàn. Òkùnkùn. Àsìkò tá a fún eléyìí. So ìdí nìyẹn. Wípé tó fẹ́ wọnú ògo. Dandan ni kó la ogun kọjá o. Láì ṣe kó la ogun kọjá. Ó lè pìtàn ògo. Ó lè bá wọn nájà ògo. Mo pàṣẹ fún ẹnìkan bí. Lórúkọ Jésù Kristi. Wàá bá wọn nájà ògo. Lórúkọ Jésù wàá bá wọn nájà ògo. Lórúkọ Jésù wàá bá wọn nájà ògo. Ègún ló máa ń sọ ènìyàn dẹni àná. Yẹ́dọ̀ onúdó ẹ̀nà sẹ́mi lẹ́sùn fẹ́tọ́ sọ. Ègún ló máa ń sọ ẹ̀gbọ́n di àbúrò. Yẹ́dọ̀ onúdó ẹ̀nà sẹ́mi làwọn lẹ́sùn. Ègún ló máa ń sọ ẹni tó mọ̀ ọ́ ṣe lásọdá láì mọ̀ ọ́ ṣe. Yẹ́dọ̀ onúdó sọ́ba mẹ́yìn ọba yẹ́dọ̀ òun jẹ́ mẹ́mọ̀ yín ọba yìí. Ègún kì í wá láláì nídìí. Yẹ́dọ̀ onúdó mọ̀ wá sáì máa tó fìdí. Joshua orí kẹfà ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. Yẹ́dọ̀ Joshua ata ìṣẹ́ afọ ẹni tí gbẹ́sọ̀ gbọ́n mẹ́. Joshua chapter 6 verse 6. Ègún kì í wá láláì nídìí. Yẹ́dọ̀ onúdó mọ̀ wá. Ibì kan lórísun ègún ti ń wá. Yẹ́dọ̀ kí lè yín tòǹtò mẹ́tọ̀. Dídé tó lórí ẹsẹ̀. Kí tẹ̀lé àpàtọ̀ èyí. Olúwa bẹ ìpìlẹ̀ mi wò. Òkú náà gíra tòǹtò ń ṣe. Ègún ìmọ̀. Yẹ́dọ̀ onúdó máa yọ ẹ̀. Tó sọ ayé mi dẹni àná. Yẹ́dọ̀ ṣe gbẹ̀ká ṣe tó gbẹ̀ká. Ẹ̀jẹ̀ Jésù. Ohun Jésù sọ. Ẹ̀jẹ̀ Jésù. Wàá pe ẹ̀jẹ̀ Jésù yẹn lẹ́ẹ̀mẹ́ta. Ayọ̀ ohun Jésù sọ. Ó yá fagilé. Ẹ̀yà ṣuṣu. Ó yá fagilé. Ẹ̀yà ṣuṣu. Àdúrà rẹ̀ dà. Mo pàṣẹ ègún àìmọ̀ tó fi ayé mi sí ojú kan. Ègún àìmọ̀ tó fi ayé àwọn ọ̀nà ayé mi sí ojú kan. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá fagilé. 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 Jésù Olúwa wa. Wọ́n bínú ṣé mi ò tí ì gbà àsìkò yín báyìí. Ń gbọ́ orí ìgbà mi tán. Ẹ jẹ́ kí a jókòó. Mi sí àyè. Ẹ jẹ́ kí a jókòó. Mi sí àyè. A bá béèrè lọ́wọ́ ẹlòmíì. Ní kábíyà mi lè bọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ kan Bláwó tó yẹ lọ. wọ́n ló lọ lù. Èyí tó mẹ́. Ẹ béèrè pé lu wo ló lọ. Kábíyà tó tẹ́ mi yìí lọ. Ẹ béèrè pé lu wo ló lọ. Kábíyà tó tẹ́ mi yìí. Kò kọjá Ghana. Ẹ máa kọjá Kò jáda. kọjá Togo. Yẹ́dọ̀ ẹ máa ṣe àìsàn. Ọmọ mi máa tó dé. Kì í ṣe náà wá. Mo ló lọ. Títẹ̀ yìí. Ó lọ Gabon. Èyí Gabon. Ìran wọn kò dé London rí. Yẹ́dọ̀ ògùn ẹ̀tọ́ tó máa yí yòbó tó Ìran mẹ́. wọn kò dé London rí. Yẹ́dọ̀ ògùn ẹ̀tọ́ tó máa yí yòbó tó mẹ́. Ìran wọn kò dé Amẹ́ríkà Ẹ rí. máa yí Amẹ́ríkà kan. Gbogbo ìrìn àjò wọn kò ju Gabon lọ. Yẹ́dọ̀ pèsítọ̀ rẹ tó máa ń ga Gabon. Ẹlẹ́yà tó ń jẹran mọ́ léyà. Yẹ́dọ̀ o tí náà dé tó o ẹlẹ́yàsẹ́ o. Ẹlẹ́yà ó ń jẹran mọ́ iléyà. O tí náà dé ọ̀làdún tó sì mẹ́. Ẹ sọ pé bí gbọ́dọ̀ tún gbé. Peter náà dọ̀. Wọ́n ń gbé ní mọ́níyà. Yẹ́dọ̀ mọ̀ mọ́ Ẹni pé nǹkan bí ìyà kò tán nú ọ̀rọ̀ wọn. Yẹ́dọ̀ yá ma. Tá máa ṣe báyìí. Ọmọ mi máa tó dé. Díjẹ́ náà wá dìbè. Ó máa tó dé láti ìlú. Ẹ náà wá tó tó mẹ́. Wọ́n á fi lé pọtífò náà rọ́ọ̀kà. Yẹ́dọ̀ tó apá Ìran gírápẹ̀. wọn kò dé London. Yẹ́dọ̀ òfò àmì ètò máa yí yòbó tó mẹ́ fún. Ó lọ ìlú òyìnbó lẹ́ máa gbọ́. Ẹ yòbó tó mẹ́ Ń àṣẹ. bọ́ ló lọ. Peter wẹ̀ yìí. Ó lọ Gabon. Èyí Gabon. Ẹ bá débẹ̀ báyìí. Ní àjẹsílẹ̀ Èdè díẹ̀. Sakété lẹ́ máa gbọ́ rà yìí. Yẹ́dọ̀ sakété gbèsè díẹ̀ Èdè Sakété. Yẹ́dọ̀ sakété gbèwẹ̀. Tani Sakété wà ní ẹ má bínú o. Mẹ́ sakété Ẹ bá mi sọ èdè yẹn kí n gbọ́. Mi sùn dọ̀ gbé lámàsì. Ẹ sọ ẹ má bínú sà. Má ti wo bẹ́ẹ̀ o. Ẹ sọ dálẹ̀ fún mi. Ẹ sọ̀rọ̀ dáre kẹ́gbọ́. Mo sọ pé rí. Mo sọ pé rí. Nítorí mo lọ ọdún mẹ́rin. Mo lo ọdún mẹ́rin nílùú náà. Yẹ́dọ̀ ń dá òpin ẹ̀dẹ̀. Mo sọ pé rí. Ẹ rí. Wọ́n àmọ̀ ju Gabon lọ. Yẹ́dọ̀ yẹ òun kàkà bọ̀. Bẹ́lẹ̀ bá rí. Bàbá mi dájẹ́ gbàdúrà fún mi. Ní kò rẹ̀ náà mi. Owó tí mo fẹ́ gbà sí. Kò rẹ̀ jà pẹ́ẹ́lí Mo jà. fẹ́ lọ mo fẹ́ ṣiṣẹ́. Ǹjẹ́ wà Mo fẹ́ ṣe gbá. Ǹjẹ́ wà Wọ́n máa tún dọ̀wọ́ ẹ sọ pé iṣẹ́ ìwòrán lọ ṣe. ní ẹ̀jẹ̀ tó yà sọ́tẹ̀ lọ. Fọ̀gà. Fọ̀gánáísà rẹ̀. Fọ̀gà. Yẹ́dọ̀ fò jọ̀wọ́n tó o kò pé ní mi fọ̀gánáísà. Dídé dúró lórí ẹsẹ̀. Títẹ̀ afatọ̀ jíjà rẹ̀. Dídé dúró lórí ẹsẹ̀. Títẹ̀ afatọ̀ Ṣé jíjà. wọ́n forí ẹ̀rù mú ni? Iye sí àwọn títọ̀ Ọ̀rọ̀ kò lè rántí ẹ̀ ní. Yẹ́dọ̀ bọ̀ mẹ́ta kó máa fún yòrò. Ọmọ tó ń bẹ ọsàn lásán. Yẹ́dọ̀ mẹ́tọ́ òyìnbó ṣe pa. Ó ń bẹ ọsàn. Ètò òyìnbó ṣe pa. Bó ṣe ń bẹ ọsàn yẹn. Yẹ́dọ̀ òyìnbó ṣe pa. Inú ẹ̀ ń dùn sí. Kó mẹ́tọ̀ òyìnbó dé. Ọmọ kékeré Nípa ìdí. kò ju bí ọmọ yìí lọ. Ẹ máa ń kà sí. Ó ti tọ́ ọmọ ọdún mélòó báyìí ọmọ? Ọdún mélòó? Ó ti tọ́ ọmọ ọdún mélòó? Ọdún mẹ́jọ. Tẹ̀tàn.
nǹkan gidi mo fẹ́ fi wú ẹ wàá débẹ̀ lórúkọ ọmọ yẹn ń kọrin ó ń bẹ ọsàn ẹ̀sọ́ pé oníwo ló ń kọ. You are worthy, you are worthy, you are worthy. Ó tán ọ̀pọ̀ ìyá kan sì ń kọjá lọ ọ̀fun gbẹ ó sì dúró ó fẹ́ ra ọsàn ni ṣùgbọ́n orin tọmọ yẹn kọ orí ìyá náà kọ́ bẹ̀ sí ní wú ọmọ wo ló ń kọ nìyí ẹ̀rí ó rí i pé inú ẹ̀ ń dùn pẹ̀lú nǹkan tó ń ṣe pé ilé àṣù àpà pẹ̀lú nǹkan tó ń ṣe ìyá yẹn mérí kí ló lè ṣe fọmọ yìí ọmọ pé ó ní kí tẹ́lifà ìkúlọ̀ gbé wa ẹ̀rù tẹ̀ kọ́kọ́ ń bà ó rò bá wà á jí ni pé ni ó ní rọrùn ìyára ọ̀sán wọ́n sọ fún un ìyá yẹn fún ní owó gidi orí kò fẹ́ gbé e láti bẹ̀ ó wá gbà dírẹ́sì ọmọ náà wọ́n sọ fún un kí dírẹ́fà ẹ lọ ní ọjọ́ kẹta wọ́n kọ́ lọ gbé ọmọ àtìyáwó nígbà tó gbé débẹ̀ ẹni tẹ́ ẹ mọ̀ dáadáa ni ìyá tó ṣiṣẹ́ yẹn mọ̀ màmá Esther Ajayi gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó bá lọ sórí fèsì àwọn ẹtí mo sọ kí ló fẹ́ ṣẹlẹ̀ wọ́n kọ́kọ́ gbé ọmọ yẹn lọ sí ibi orin ó kọ́kọ́ gbé orin jáde nígbà tó kú òun bẹ̀ tán wọ́n sì rán ọmọ yẹn lọ sí London lọ́wọ́lọ́wọ́ báyìí sí London lọ́mọ ti kàwé London ló ti kàwé ṣé wọ́n forí ti ẹrun mú wọ́n forí ti ẹrun mú orúkọ Jésù lẹ́ẹ̀kan Olúwa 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 gbogbo èkú tó ń ja ìran mi èmi Olúmídé Francis ọmọ Mákindé ó yá fa èmi jáde kúrò nínú ègún fa èmi jáde kúrò nínú ègún ìrandéran ó yá sọ di àdúrà. Olúwa fa èmi Francis ọmọ Mákindé jáde kúrò nínú ègún ìrandéran ègún ègún akérèdí ó yá fà mí jáde. Jésù Olúwa wa jókòó á dára fún ẹ lórúkọ Jésù á dára fún ẹ lórúkọ Jésù ìgbé ayé ìdàkejì. Ìgbé ayé ìdàkejì. Alternative life. Ìgbé ayé ìdàkejì. Ìgbé ayé ìdàkejì. Ẹ̀rí ìgbé ayé ìdàkejì kí n dà. Ọmọ fèdè fọ̀ tó o bá wà ní ẹ̀mí dáadáa. Wọ́n pè mí sí prógámù ọjọ́ kan. Làwọn béèrè fún ẹ̀bùn ẹ̀mí mímọ́. Bàmí bí bí ọ̀pìn gba wíwẹ̀. Làwọn èèyàn fèdè fọ̀. Bàmí ebo bí èyí rèé ló gbé yìí lọ́tò. Ohun tó bá ti lè mú tó lu agogo. Ìwé ìsanwó akú gàrí. Ẹ̀mí mama ó máa ń tẹríba fún ẹ̀mí. Iye rẹ̀ fi gbọ́ná ìtọ́nà fi gbọ́. Àbí bẹ́ẹ̀ kọ́ sà. Bẹ́ẹ̀ni sà. Lẹ́ni náà bá bẹ̀rẹ̀ sí ṣe píhun. Ìkan lélẹ́yìí o. Yẹ́rọ ẹ̀ ǹdẹ́ bòrí ètò ọ̀dọ́ píhun. Ẹ̀mí kan tún rèé o. Yọ fi gbọ́ lédè. Mo ní lórúkọ Jésù. Ó yá pa inú ẹ mọ́. Ẹ yá nà fẹ́. Nígbà tá a parí. Pèrè mi tó. Fún rẹ̀ gangan ló wá. Mo sì ti ń ronú pé àti pé. Ìyẹn ń kótó onílẹ̀ fúnra náà yírọ̀ ẹ̀. Ṣùgbọ́n gbà tí máa rí. Wèrè náà mọ̀ ẹ̀. Àwọn tó máa ń tọ́ kíní báyìí kí lẹ́yìn tó tán. Àwọn náà máa ń fèdè fọ̀. Tó máa ń fèdè fọ̀ nígbà. Àwọn tí onígbà yìí ń bá dì à ẹ̀sìn wo ló ń ṣe. Wọ́n ní tó ní mẹ́rin kò tẹ̀ tún ṣe é mọ́. Ó dẹ̀ tún ọ̀wẹ̀ àwọn máa ń bá gbà. Ó tó filẹ̀. Ó ìwé tánú àti odò. Ó lọ ti tó ọdún kan. Ó wẹ́ pé wèrè ko. Mo náà mi yẹn ṣì wà nù ayé. Yẹ́rọ fi gbọ́lọ́gbọ̀ ẹ̀gbẹ̀sán pèrè. Ẹ̀mí yẹn ṣì wà nù ayé. Gbọ́lọ́gbọ̀ ẹ̀gbẹ̀sán pèrè. Mo sì ti kánjú mo fẹ́ lọ. Gbọ́ ndo pírẹ́sẹ̀ wo jẹ́. Mo fẹ́ fún ní ọjọ́ ni. Njá ní àsáwẹ̀. Orin kan ni mo kọ́kọ́. Yẹ́rọ hàn déwẹ̀ntì. Lórúkọ Jésù ìwọ ló ṣí. Yẹ́rọ yìí kọ́ Jésù mi olórin ògùn. Kí n tó mọ̀ báyìí. Tí wọ́n náà yún ẹ̀ ni. Àfi pín. Yẹ́rọ rẹ̀ ń gbìn. Ó fi nalẹ̀ lẹ́ẹ̀kan náà. Yẹ́rọ ìjà ìgbò. Àfi sùúrù o. Yẹ́rọ sùúrù wa. Èmi kàn tiẹ̀ ní sáré gbàdúrà kí n lọ ní. Yẹ́rọ ẹ̀mí lọ bí ìyàwó kò dẹ̀ ní bóyá òyì. Pásọ̀. Yẹ́rọ pásọ̀. Wòlíì. Yẹ́rọ wòlíì.
mo lọ ọgbọ̀n ṣẹ́jú kí n tó Yẹ́rọ kó bẹ̀. 30 minutes wà ní ìsà. Ọgbọ́n náà mo tún fi ṣe o. Yẹ́rọ. Ọgbọ́n ni mo fi ṣe o. Ìkọ̀ọ̀sọ́. Mo kàn ra aṣọ pásítọ̀ tó wà ń bẹ̀. Mo ṣẹ́jú sí i. Yẹ́rọ ló pa mí lọ pàṣẹ ìfìnì. Bàbá Yẹ́rọ bàbá. ẹ máa bá ìtókù lọ. Ẹyọ mi bàdé kò. Mo ṣe ra bátìrì lọ ni. Yẹ́rọ mi tọ́sọ́ mi pí. Kì í ṣe nǹkan tó rọrùn Ẹ rárá. máa ń lè bọ̀ àwọn afọ̀. Ibẹ̀ mo sọ pé àwọn ará bíi àwọn náà lẹ́bi tiwọn. Ẹ máa ń yọ̀rọ̀ mẹ́ ìyẹ́lẹ̀ Tó ìdókòwò o bá ẹ̀tọ́. sí nínú ẹ̀mí Yẹ́rọ máa tó gbígbọ́ mẹ́. àti lè máa wọn kan wọ̀nyí kò lè ṣe é ṣe. Yẹ́dọ̀ náà tó yóò gbígbọ́ mọ́ kọ́lá máa Kò kàn ní bí ṣe é ṣe o. ẹ máa kàn bí ìbá Ó sọ̀rọ̀ àṣẹ sínú ayé Ìlú ẹnìkan. àṣẹ ó tó gbẹ̀sán tèmi. Gbogbo àwọn ẹ̀mí tó ń darí ayé Yẹ́rọ ẹ̀. gbígbọ́ lé kí kọ́kọ́ náà wẹ̀. Gbogbo ẹ̀mí tó fi ayé ẹ̀ sí ojú kan. Yẹ́rọ gbígbọ́ lé ṣe gbẹ̀sán tó Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi. Ó yá kó fi ayé rẹ̀ sílẹ̀. Ó yá kó fi ayé rẹ̀ sílẹ̀. Ẹ rí ẹ̀mí ìdàkejì tí mò ń sọ yìí. Yọ gbígbọ́ awé gọ́ọ̀dì èdòǹtè. Ó máa ń wá ní ìkẹyìn. Ẹnu wa gbọ̀n kòótò. Ó máa ń wá ní ìkẹyìn. Ẹnu wa gbọ̀n kòótò. Kí ló fà á? Ètò ẹ̀tọ́. Tẹ́ bá lọ sínú ìwé Genesis Mímí dáadáa. ìṣe nẹ́sà. Ẹ wo ìtàn Ísọ̀ pẹ̀lú Jákọ́bù. Mìíràn pọ́n ẹ sọ pé tó Jacob Ẹ rí i pé nígbà tí bàbá súre fún Jákọ́bù tán. Wèndé òótọ́ ẹ̀tọ́ ẹ dóná Jacob po. Nígbà tí bàbá súre fún Jákọ́bù tán. Wèndé tó dóná Jacob po. Ìgbà yẹn ni Ísọ̀ ṣẹ̀ wá dé. Yìrọ̀pọ̀ nínú ẹ̀ ìsọ̀ wa. Ẹ rí bàbá wa ní Bàtọ́dọ̀ àbúrò rẹ ti fèrú gba ìbùkún. yẹ́dọ̀ ònàbítò ẹ̀ ó yí pìlẹ́bù tó Mo yí tẹ̀ tòná. súre fún tán nísìnyí. Yẹ́dọ̀ tó dóná tó dùn. Bíbélì sọ pé Ísọ̀ sunkún kíkorò. Yẹ́dọ̀ ìsọ̀ ẹ̀ bí àbìdí Ó ní bẹ́ẹ̀. bàbá mi. Yẹ́dọ̀ tọ́jú. Ṣé kò tún sí kankan bẹ̀ mọ́ Yẹ́dọ̀ ọ̀dẹ́ máa sọ pò wẹ̀yà. Ó ní hàn Yẹ́dọ̀ wá wá. bàbá súre fún. Yẹ́dọ̀ ẹ̀ tó nẹ̀. Á dára fún ẹ̀hún. Wà á dẹ́ni ìbùkún o. Ó ní ṣùgbọ́n Àmọ́ ṣùgbà. ẹrú àbúrò rẹ ló máa ṣe o. Yẹ́dọ̀ kan ní mọ̀nàbítò tó ara yín. Kò dá yín lójú. Ẹ máa dìnnú gbọ́dọ̀ Tó o fún mi bá sọ. délé kó o lọ kàwé Genesis yẹn Yẹ́dọ̀ dáadáa. nídọ̀ ẹ máa jọ lójú. Verset láti plant títí dé kàrán. Ìwé Genesis verset láti plant lọ títí dé kàrán. Kó o lọ kà á. Ó sọ fún un. Ẹ̀dọ̀ rẹ̀. Òun ló fà á ibikíbi tí Jákọ́bù bá dé. Yọ̀fẹ́ pé Jacob jẹ. Ó máa ń gbilẹ̀. Ẹnu jí tẹ̀mẹ̀. Inú ń bí Ísọ̀. Sí ẹ̀sọ̀. Kò jẹ́ kó ráyè gbádùn ọ̀rọ̀ yẹn. Yẹ́dọ̀ ẹ má di kébẹ̀ dùgbẹ̀ o. Kò jẹ́ kó ráyè gbádùn ẹ̀. Ẹ má di kébẹ̀ dùgbẹ̀ Kí wá ní ọ̀nà àbáyọ? Ẹ tẹ́wọ̀ ẹ̀yìn àlè o lọ. Kí ni ọ̀nà àbáyọ? Ẹ tẹ́wọ̀ ẹ̀yìn àlè o lọ. Kó lọ́wọ́ ẹ̀mí tá a sọ yìí. Tó gbígbọ̀dé mi yóò kó Ẹ̀mí sọ̀rọ̀ yìí. ìdàkejì yìí. Yẹ́dọ̀ gbígbọ́ lọ apáwé Ẹ̀mí gọ́sàn. ìdàkejì yìí. Gbígbọ́ awé gọ́sàn. Jábésì. Jábésì. Ó rí ìbápàdé pẹ̀lú Ọlọ́run. Ẹjọ́ pé ẹ́pọ̀ máa fọ́. Ẹ̀mí yẹn sì kúrò nínú ayé. Yíyọ̀ gbígbọ́ tó gbẹ̀dẹ̀ tán. Nínú ìwé Króníkà kìíní orí kẹrin ẹsẹ̀ kẹsàn-án sí kẹwàá. Chronic mẹ́rẹ̀. Ìwé Króníkà kìíní orí kẹrin ẹsẹ̀ kẹsàn-án sí kẹwàá. Ẹnẹ. Bíbélì sọ pé Jábésì ké pe Ọlọ́run Ísírẹ́lì. Yíyọ̀ Jábésì ẹ yíyọ̀ máa wí sáyẹ̀ tán. Ó ní ìwọ bá jẹ́ bùkún mi ní tòótọ́. Ẹ̀rọ ní yẹ̀kẹ́ tó náà mi Kó o ti sọ agbègbè mi kí ńlá. Buana sẹlẹ̀ tó ṣe wújẹ̀ dáhó. Ọwọ́ rẹ kó sì wà ní ara. Bọ́ àlọ́kẹ́ náà ti Bíbélì sọ pé Ọlọ́run mú gbogbo àwọn ìbéèrè ó mú iṣẹ́. Yẹ̀rọ máa ń zẹ́ kan bí ẹ tó wá ti tẹ̀. Ẹni abá máa pa àmọ́ ń bọ̀ ni. Yẹ̀rọ mẹ́lẹ́ yẹn náà kú yẹ̀rọ Ní ẹsẹ̀ kẹsàn-án yẹn. Àfọ̀tí Wọ́n ni ní lọ. Jábésì sọ ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Yẹ̀rọ Jábésì ẹ tó dò tó náà ń ká. Ìyá rẹ̀ sì pè ní Jábésì. Yíyá tó yọ Jábésì. Ẹ̀rí kan. Wọ́n tàn síwájú ni. Yẹ̀rọ yẹ bíláà tó. Ẹ̀tọ́ pé tó bá ti yọ ọlọ́ọ̀kan báyìí. Wúnẹ́ rẹ̀ jalè. Tí ìpéjọpọ̀ bíi márùn-ún bá wà ń bẹ̀. Yẹ̀rọ ní mi àtọ́ tẹ̀ fi. Ìkọ̀ọ̀kan ni wọ́n máa túká. Yẹ̀rọ dókòrò pọ̀ ẹ̀rọ gbàdó. Ìdédúró lórí ẹsẹ̀. Nítorí àfọ̀tí èdè. Gbogbo ẹ̀mí ìkórira Yẹ̀rọ gbígbọ́ wa. yóò jẹ́ ká lè ṣe mí lóore. Yẹ̀rọ gbígbọ́ wọn àgbẹ̀tò yéèdì kẹ́bọ̀. Yẹ̀rọ ìyá rẹ̀ bá ti tàbí àtọ́ ní gbọ́dọ̀. Ikọ̀ Jésù tọ́mẹ̀. Fi ayé mi sílẹ̀. Yóò bẹ̀ náà tẹ̀jọ́. Ibi tó léwu lélẹ́yìí o. Àdúrà ìtúsílẹ̀ ló fẹ́ gbà o. Òde òtúdà Ìwọ tó bá gbàdúrà ẹ̀ dáadáa. Yẹ̀mẹ̀dẹ́ máa hòrẹ́ ọ̀gá jí. Ó ṣeé ṣe kó o forí kó. Yẹ̀rọ ẹ̀yà bí ìbá tó bá Orúkọ ìta tó Jésù bẹ̀. lẹ́ẹ̀kan. Yẹ̀rọ ikọ̀ Jésù tọ́mẹ̀. Ẹ̀mú ìkórira Yẹ̀rọ gbígbọ́ ìwù. tó ń lo olóore jìnnà sí mi. Yẹ̀rọ ìyá mi náà dà Yóò jẹ́ kí n rí rẹ gbà. Ẹ máa jẹ́ ọmọ Ó dàgbé. yá fi ayé mi sílẹ̀. Ẹ̀yà àjọ gbẹ̀ sáńkì. Ó yá sọ ọ́ di àdúrà. Ẹ̀yà Jésù Olúwa wa. Jókòó. sí àyè.
Ọlọ́run sọ pé àwọn méje kan máa ní ẹ̀rí ń bíbá yìí. Lóṣù tó ń bọ̀. Ìyànjú kó wá jẹ́rìí. Ẹ sà ẹ fàyè lẹ̀ fún ẹ̀rí rẹ̀. Àwọn méje kan máa lẹ́rìí. Ìfà kí ọ̀sẹ̀ tó jálẹ̀. Wàá máa rí ẹ̀rí náà. Mi ò mọ ọ̀nà tó fẹ́ gbà wá. Ṣùgbọ́n wàá rí pé ẹ̀rí abẹ́rẹ́ àwọn nǹkan tó lérò kó fẹ́ rí gbà nínú ọdún ó máa bẹ̀rẹ̀ sí ní gbà. Èbó orí pé wọ́n ń gba àkọsílẹ̀ wọ́n máa tó pílẹ̀ wọ́n á tún máa wo tó ń ṣẹlẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n má yára abaramóore jẹ. Wọ́n sọ káwọn èèyàn kan mọ̀. Yóò dára fún ẹ lórúkọ Jésù. O nílò ìbápàdé àti òkè wá. Láti lè wọnú ọdún tuntun. Pẹ̀lú ògo tuntun. Pẹ̀lú àṣeyọrí tuntun. O nílò ìbápàdé àti òkè wá. Láti bọ́ nínú ayé ìdàkejì. Fake life lọ́pọ̀lọpọ̀ ń lo ìgbé ayé pàyọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin mi. Bàtà tán wọ̀ wọ́n yà. Aṣọ tán wọ̀ ọ̀tọ̀ ẹlòmíì náà ti yá. Wọ́n yá títí wọ́n yá aago ọwọ́. Wọ́n yá òrùka. Wọ́n yá ṣéènì. Gbogbo nǹkan tó lò pátá. Lẹ́yìn sílípù di sílípù àbíkẹ́lẹ́ máa ń pè. Lẹ́yìn sílípù díẹ̀ yẹn. Ó bá ṣe ya náà yà ò náà. Mi ò parọ́. Nǹkan tí mo rí ni mo sọ. Àwọn míì sì wà. Ẹ mọ̀ pé kíní yẹn ó tún gba gíláàsì. Wọ́n máa rí ṣéǹjì kékeré kan. Wọ́n á lọ sí bẹ́tà pọ̀tù. Wọ́n á lọ fẹ́ nìyẹn ṣéǹjì kan. Ó jọ kó yá wọn láwọn aṣọ báyìí. Ó bá di ọjọ́ kẹta máa dà padà. Á dẹ̀ gbà. Á tún wọ̀ jáde. A tún dá padà. Tó bá tún fẹ́ lọ òde mi. A tún lọ mú ṣéǹjì kan lẹ̀. Òun ló fà àwọn tó tẹ̀ lọ́rọ̀ àjọ gan àfi sùúrù. Òun ló fà káà máa rà àjọ káà máa ran ó kúkú pé. Elédùmarè. Jésù. Dìde dúró lórí ẹsẹ̀. Títí àpàtó èsì. Dìde dúró lórí ẹsẹ̀. Títí àpàtó èjì. Sọ fún Ọlọ́run. Bọ̀dá òkú. Ó dídí ẹ̀mí. Gbígbọ́. Ìtàpè ní òsì. Gbígbọ́ dé yọ̀dọ̀ òsì. Máa dó. Nínú ayé mi. Gbogbo ẹ̀sán tèmi. Bọ́ọ̀lù Olúwa. Ṣègbè kúrò tán. Jáde. Ẹyá tán. Jáde. Tán. Jáde. Tán. Jáde. Tán. Àdúrà ẹ̀dá. Nínú ayé ọmọ mi. Nínú ayé ẹ̀yà. Bóyá jáde. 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 Odidi ẹ̀mí. Bàtà yóò ṣàkí. Nínú ayé mi. Bọ́ọ̀lù Olúwa. Jáde. Jáde. Jésù Olúwa wa. Lóko. Ẹ fẹ́ gbọ́. Anna. Ó gbìyànjú pé inú tòun á dùn. Ọlọ́run bá wọn dá májẹ̀mú. Nínú ìwé Genesis orí 18. Nítorí ó ní wọ́n á bímọ. Nígbà tó dà ní méjì. Ìgbàgbọ́ Anna ó ṣákì. Ó sọ fún Abrahamu. Kí ló ń dẹrẹ láàmú fún? Mo ti dàgbà. Súnmọ́ ọ̀dọ̀ mi. Ọmọ tó bá ní èmi náà mo ní. Ìgbé ayé fake life alternative. Ìgbé ayé ìdàkejì. Kí ló ṣẹlẹ̀? Ìyẹn lóyún lóòótọ́. Agáyì mọ̀ hò. Ó bímọ. Ó bí Ismail. Ismail. Ó ń gbé
Ero ṣe. Ẹ ń gbé. Esi ṣe. Ó máa ń tọ́jú ẹ̀. Ero tọ́jú tán. Ọmọ ọ̀dọ̀ ń wojú ẹ̀. Yedo. Ó ṣọ́. Ó jẹ́ kó bá òun rèé títí ó dàgbà. Yedo eyi na bẹ́bẹ́ fún Nígbà tó tó ń bí ọmọ yìí. Yesu ye. Ayin. Ó bá fẹ́ ràn sáré wọ́n wà. Ọmọ dùn bílẹ̀ yìí kò bí. Òbíyàn ti akadìgbé à. Ó wá sọ̀rọ̀ ẹ̀dọ́ba. Ewa kùsẹ́ẹ̀dì ewu jẹ òkan. Ó sọ̀rọ̀ ẹ̀dọ́ba nulẹ̀. Kùsẹ́ẹ̀dì ewu jẹ kan. Ó sọ̀rọ̀ ẹ̀dọ́ba. Kùsẹ́ẹ̀dì ewu jẹ. O ò lè fọmọ ọlọ́mọ ṣọmọ. Amagayi fi mèrè kò tán tó bá yìí náà. O ò lè fọmọ ọlọ́mọ ṣọmọ. Amagayi fi mèrè kò tán tó bá yìí. Kó o lọ sílé àwọn ọmọ aláìní bàbá. Yẹ́yì fìdí fìdí máa tó tọ́lẹ̀ dé. Kó o lọ gbé ọmọ níbẹ̀. Wà á ṣe ìdílé fún. Kò lè dàbí ọmọ tiẹ̀ Ẹ máa lọ́jọ́. dáńtà ẹ̀rì tí tó fà. Ìgbé ayé alternative, ìgbé ayé ìgbà kejì. Yẹ́dọ̀ O ò lè fi ọmọ ọlọ́mọ ṣọmọ. Amagayi fi mèrè kò tán tó bá yìí. Ẹ máa fi ìbà yìí. Nígbà tó dáa ní méjì. Wèrè jẹ sẹ́sẹ̀ rẹ̀. Nígbà tó dáa ní méjì. Wèrè jẹ sẹ́sẹ̀ rẹ̀. Ajá ìkòtò pé rẹ̀ lọ́mọ ọ̀dọ̀ mọ́. Yẹ́dọ̀ agáyé máa sọ yẹ́rì rẹ̀ Ó fi rẹ̀ ṣèyàwó nínú ilé. Yẹ́dọ̀ ẹ̀ṣẹ̀ dè blo òyì àṣì Ó náà. wá gbaná lójú Sárà. Ẹ wá yí mi ọ̀dọ̀ sára sínú kutu. Ìwé Genesis orí 21 yẹn. Yẹ́dọ̀ òjòlẹ́sì bẹ́ńtẹ́. Ẹsẹ̀ kìíní kẹfà. Yẹ́dọ̀ títàn Ìgbà yẹn ní Ádà tó mọ̀ yìí pé yọ̀kọ̀ ẹni máa dáwà ìgbé yẹ́dọ̀. ayé ìgbà kejì ò dáa. Yẹ́dọ̀ gbẹ̀sán Orí pààyọ̀ ẹ̀ máa ìgbà yọ. pàdé. Ẹ wá mọ̀ pé tó Ọjọ́ kan pẹ̀lú Ọlọ́run. àdánwò kókó máa wù. Ìgbà ayé ẹ̀ sì yí padà. Yẹ́dọ̀ tẹ́ńtẹ̀ bí lẹ̀. Ó ní Olúwa pa mí lẹ́rìn. Yẹ́dọ̀ máa wù tó Gbogbo ẹni tó ń gbọ́. ìjọ mẹ̀rẹ̀ Ó sì sì bá mi lẹ́rìn ayọ̀. ní kò ní wáyà jẹ́ Gbogbo ló jẹsẹ̀. Kí ni tó ń pa mí lẹ́kùn? Ó jẹ́ ìrà àdìgbò Olúwa kí tó wọnú tí ọdún. wọ́n náà fi ọkùnrin rẹ̀ mọ̀. Olúwa fi ẹ̀rín sí ẹnu Ó mi. yá sẹ́nu tí kò lónìí. Olúwa fi ẹ̀rín sí ẹnu Sẹ́nu mi. tí kò lónìí. Ohun gbogbo tó ń pa mí lẹ́kùn. Ìlú dé àdìgbò. Olúwa nítorí pé mo wà lórí òkè yìí. Yẹ́dọ̀ ndòkó Lónìí. ẹgbẹ́ Olúwa yí padà. òfin òlìlẹ̀. Fi ẹ̀rín sí ẹnu mi. Sẹ́nu tí kò lónìí tiẹ̀. Ó yá sọ́ di àdúrà. Ẹ̀yà wo bẹ̀rẹ̀. Láyà ọ̀kọ́lì kàṣíkà. Olúwa sọ́ di àdúrà. Gbogbo tó ń gbọ́ mi jẹ́ lójú mi. Olúwa fi ọwọ́ agbára rẹ̀ yẹn kúrò. Olúwa pa mí lẹ́yìn. Olúwa pa ọmọ mi lẹ́yìn. Olúwa pa ayọ̀ mi lẹ́yìn. Gbogbo tó gbà mí lẹ́kùn. Gbogbo tó pa ọmọ mi lẹ́kùn. Gbogbo tó pa ayọ̀ mi lẹ́kùn. Lórúkọ jẹ́. Olúwa. Olúwa. Sọ́ọ́dì ẹ̀rí ayọ̀ fún mi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Amen. Mo fẹ́ kó o di èèyàn méjì mọ́. Yẹ́dọ̀ ní ìgbé mi àwẹ̀. Ọlọ́run ní ká tún àdúrà yẹn gbà. Yẹ́dọ̀ ní ìgbé mi lọ́wọ́. Ọlọ́run fẹ́ gbọ́ àwọn kan pàdé ní Yẹ́dọ̀ máa àṣálẹ́ ń yìí. já fẹ́rẹ́ mi lọ́wọ́ ìjàyè. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Nígbà tí owó bẹ́ẹ̀ blọ̀. Wípé mo fẹ́ gbà àsìkò yín díẹ̀. Yẹ́dọ̀ gbọ́dọ̀ máa ń já yíyọ̀ tán mi tán. Bó o bá rí pé nìyẹn ò gbàdúrà fún ẹ dáadáa. Yẹ́dọ̀ mọ̀dọ̀ mẹ́mà kò jẹ́ ìdílé ọ̀dọ̀ kan jí. Tètè jáwọ́ ẹ̀ sílẹ̀ o. Yẹ́dọ̀ jọ ètò. Tètè jáwọ́ ẹ̀ sílẹ̀ o. Yẹ́dọ̀ jọ ètò. Ẹ tó ẹ bá fẹ́ ránṣẹ́ kò sí wàhálà kan. Ọ̀run bá yín lọ. Yẹ́dọ̀ nọ̀rọ̀ fẹ́ Kò sí wàhálà. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa tí mo dìmú lọ́tún àti lọ́sì. Olúwa látòní lọ. Ohun gbogbo tí ń pa lẹ́kún yẹn. Ọlọ́run tó fi ẹ̀rín sí ẹnu Hánà. Ọlọ́run tó fi ẹ̀rín sí ẹnu Sárà. Ó yá yí padà báyìí. Olúwa fi ẹ̀rín sí. Fi ẹ̀rín sí lẹ́nu. Fi ẹ̀rín sí lẹ́nu. Mú ìkorò kúrò nínú ayé. Ó yá sọ di àdúrà. Adára fún ẹ lórúkọ Jésù. Ọ̀run gbàdúrà rẹ̀. Ọ̀run gbàdúrà rẹ̀. A fẹ́ lọ sí ìpele mi. Amen. Amen. O nílò ìbápàdé ẹjọ́ kan. Yẹ́dọ̀ adó pípẹ́ àsáró O kótó. nílò ìbápàdé òru ọjọ́ kan. Yẹ́dọ̀ pípẹ́ ìsámẹ́sàn àsáró kótó. Ìbápàdé àti òkè wá òru ọjọ́ kan. Yẹ́dọ̀ pípẹ́ ká òṣò Bó o ṣe lọ́mẹ̀ wà àsáró ní kótó. lónìí o nílò àdúrà ẹyọ kan. Yẹ́dọ̀ ní àtúntò èdè adóhùn tó Yóò yẹ sì tán. yí ìtàn ayé rẹ padà sí rere. Yóò Yóò yí ìtàn ayé rẹ padà sí rere. Yóò
sì yí ìtàn ayé rẹ padà sí rere. Òru ọjọ́ kan Nádòkó. Ọlọ́run yí ìtàn Pétérù padà. Yẹ́rọ máa ń ní lẹ́kọ̀ọ́ ọ̀tá òṣèlú ìyẹ́kan. Ó yọ ọ́ kúrò nínú ẹgbẹ́ olórí burúkú. Yẹ́rọ ẹgbẹ́ èso tàyàkà sí tẹ̀lé. Ó sì mú un lọ sínú ẹgbẹ́ olórí rẹ̀. Ẹgbẹ́ èso tàyàkà sí tẹ̀lé. Nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ kìíní sí keje. Ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ kìíní sí keje. Yẹ́rọ lẹ́kọ̀ọ́ tààtàn. Jésù ti gbé ìgbé odò. Yẹ́rọ máa ń jẹ tààtàn. Ó ní Pétérù yá mi ní ọkọ rẹ̀. Yẹ́rọ Jésù jẹ tààtàn búrọ̀ bí yà. Ó yá Jésù ní ọkọ rẹ̀. Wẹ́ẹ́ tọ́jú ń tó ẹ̀dá mi. Ó tiẹ̀ tún ní kó bóun tì í dáadáa sí. Jésù lọ ní sí dáhẹ́rì. Ó tún ṣe àṣepé iṣẹ́ yẹn. Ẹ̀rọ jẹ́jọ́ wà sọ́ọ́. Nígbà tó wá sọ fún Wèdè lọ́dọ̀ náà. tí Jésù wàásù tán. Jésù bàbá wọn tó. Ó ní ó yá tì í sí ibú. Ẹ̀rọ síta tó fi. Ó ní kó má yọ rẹ̀ lẹ́nu. Ẹ̀rọ ọmọ tó tún bá. Ó ní gbogbo òru àná Yẹ́rọ òtọ̀. ni àwa fi ń wá ẹja. Fún ẹ̀mí lẹ́tọ̀ àwọn. Àwa kò rí ẹja pa. Bàbá mọ̀ pé bí. Ó ní tì í sí ibú. Ẹ̀rọ sì. Ó ní ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀rọ sì gbá àwọn tó. Kì í ṣe wípé ó gbàgbọ́ bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ̀. Nítorí wọ́n tó. Dìde dúró lórí ẹsẹ̀ níbi tó wà. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run tó jáde Nítorí yìí. òwò kúrò tẹ̀lé tán. Èmi ò mọ gbèsè tó jẹ. Ní máa ń yàn họ́ọ̀dì àti. Ṣùgbọ́n mo sọ lóru èmi. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ọ̀run san fún ọ. Èmi ò mọrú ẹgbẹ́ olórí burúkú. Ní máa ń yọ òkúta yìí àti Òwò ọ̀tá táwọn yẹn kan kan. ṣe tó ṣàṣeyọrí nínú Yẹ́rọ ẹ̀. àjẹ́lẹ̀ mẹ́gbọ̀n láwọn wà bọ̀. Tó jẹ́ pé tí wọ́n bá ṣe é lọ títí gbèsè ló ń jẹ. Lórúkọ Jésù. Látòní lọ, bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí. Lórúkọ Jésù máa ṣe àṣeyọrí. Lórúkọ Jésù máa ṣe àṣeyọrí. O nílò ìbápàdé òru ọjọ́ kan. Yẹ́rọ adóhun tó kú pé òṣèlú. O nílò ìbápàdé òru ọjọ́ Yẹ́rọ kan. adóhun tó kú pé òṣèlú kò tán. Amen. Amen. Ká tó lè yí ìtàn ayé ènìyàn padà. Tí ó fọ iná lílá òtán. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí ènìyàn máa ń ṣe. Yẹ́rọ ní sùkú tí ọ̀pẹ tó. Ọ̀pọ̀lọpọ̀ wà tí nǹkan tí ènìyàn gbọ́dọ̀ ṣe. Yẹ́rọ ní sùkú tí ọ̀pẹ tó. Kí ni ìwọ náà fẹ́ ṣe láti fi rú Ọlọ́run? Bẹ́ẹ̀ náà tó tí òkú lọ. Láti fi rú Ọlọ́run sókè. Bọ̀dá tó tí òkú wọn tó àgà. Anna ṣe kankan ni. Yẹ́rọ Anna báyìí dùn. Ìdí nìyẹn. Ẹ̀dá ẹ̀sọ́. Ọlọ́run bá pàdé. Bọ̀mọ̀ pé ẹ̀. Sára ṣe kankan. Yọ sára báyìí Kí dùn. ló fà á? Ẹ̀dá ẹ̀sọ́. Kò lérò pé òun lè bímọ mọ́. Ẹ máa yín rẹ̀ bí àjèjì bá. Ábúráhámù gan kò lérò ẹ̀. Kí nìkan tí wọ́n ṣe? Ẹ̀dá ẹ̀ báyìí. Wọ́n ṣe áńgẹ́lì ní àlejò. Yẹ kẹ́jọ́ nù Inú wọn dùn, inú áńgẹ́lì dùn. Yẹ́rọ ọkọ mi Áńgẹ́lì wá ní àwòrán ènìyàn. Yẹ́rọ áńgẹ́lì wá tó apàṣẹ gbàtọ́ Wọ́n jẹun. Yẹ́dùn. Wọ́n fún wọn láàyè. Yẹ náà yẹ tẹ̀mí. Ìdí nìyẹn nígbà tí wọ́n ń lọ. Wẹ̀rẹ̀ ìjẹ́ yìí. Wọ́n wá sọ kìkì ọ̀rọ̀ Yẹ́rọ kan. àdọ̀ àhóròpó. Ìpè ní ìwòye àmọ́dún. Yọ òdìlé wà lẹ́kọ̀ọ́ Ó gbé ọmọ tuntun dó. Adá sèfì Ó yọ̀yọ̀ sì rí bẹ́ẹ̀. Bẹ́yìn mọ̀. Ẹnìkan wà ń bí. Bẹ́ẹ̀ kúrò fi. Ní ìwòye ọdún tó ń bọ̀. Yẹ́rọ àdọ̀ òdìlé wà lẹ́kọ̀ọ́ Ètò ọ̀gá tó lè máa là Yẹ́rọ kọjá. yọ̀ nù ẹ̀mí àǹfọ̀. Ọ̀rọ̀ á dùn ẹ́ nínú. Ní ìwòye ọdún tó ń bọ̀. Yẹ́rọ òdìlé wà Ó lẹ́kọ̀ọ́ gbà mí gbọ́. Ayé mi ṣe o. Ó gbà mí gbọ́. Àmọ́ ayé mi ṣe o. Ọ̀rọ̀ á dùn ẹ́ nínú. Lọ́kọ̀ dá tiẹ̀ ní sílẹ̀. Yẹ́rọ ká ẹgbẹ́ dá Èyí yìí. ni Christ. Ẹgbẹ́ ń tẹ̀rẹ̀sà. Oṣù kọkànlá. Oṣù òrókò. Ní ìwòye ọdún tó ń bọ̀. Òdìlé wà lẹ́kọ̀ọ́ Ọ̀rọ̀ á dùn ẹ́ nínú. Wọ́n ṣe nǹkan kan ní. Nípa ìdè. Wọ́n provoke ìbùkún yẹn wá. Wọ́n pe ìbùkún yẹn wá. Yẹ yìírọ̀ òjò náà lọ. Wọ́n pe àwọn nǹkan tí wọ́n ń fẹ́ yẹn. Wọ́n pè é wá. Nígbà èdè yẹ èdè ẹ̀ wá. Mo fẹ́ kó o ṣe nǹkan kan. Yẹ́rọ aníbà ń jẹ. Ẹ tó bá ń mọ bíbélì ta, mo fẹ́ kó o kà nǹkan kan fún mi bẹ̀. Yẹ́rọ aníkà bíbẹ̀ iná Mo mi. fẹ́ kó o kà nǹkan kan fún mi bẹ̀. Aníhàndé náà mi. Mo fẹ́ kó o kà nǹkan kan fún mi bẹ̀. Hàndé náà mi kì í. Ìwé àwọn ọba kejì orí kẹrin ẹsẹ̀ kìíní sí keje. Ìwé àwọn ọba kejì orí kẹrin ẹsẹ̀ kìíní sí keje. Obìnrin kan nínú àwọn obìnrin ọmọ àwọn wòlíì ké bá Èlíṣà Ó ké bá Èlíṣà wípé ìránṣẹ́ rẹ ọkọ mi kú ọkọ mi kú. ìwọ sì mọ̀ pé Ìwọ sì mọ̀ wípé ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa. àwọn onígbèsè sì wá láti mú àwọn ọmọ mi méjèèjì Àwọn onígbèsè wá láti mú àwọn ọmọ mi méjèèjì. Èlíṣà sì wí fún un pé Èlíṣà wí fún pé kí ni èmi ó ṣe fún ọ kí ni èmi ó ṣe fún ọ? wí fún mi Wí fún mi. kí ni ìwọ ní nínú ilé Kí ni ìwọ ní nínú ilé? ó sì wí pé Ó sì wí pé ìránṣẹ́bìnrin rẹ kò ní nǹkan kan nílé ìránṣẹ́bìnrin rẹ kò ní kankan nínú ilé. bí kò ṣe ìkòkò òróró Bí kan kò ń ṣe ìkòkò òróró kan. ó sì wí pé Ó sì wí pé lọ kí ìwọ kí ó yá ìkòkò yá ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ. àní ìkòkò òfo Ìkòkò òfo. yá wọn Yá wọn. kì í ṣe díẹ̀ Kì í ṣe díẹ̀. kátàrà Yes. nígbà tí ìwọ bá sì wọlé Tó o bá wọlé. kí ìwọ kí ó sé ilẹ̀kùn mọ́ Kó ara o ṣe rẹ ilẹ̀kùn mọ́ ara rẹ. àti mọ́ àwọn ọmọ rẹ Àti mọ́ àwọn ará àwọn ọmọ. Kó o sì dà á sínú ẹ̀. ìkòkò wọn ni Yes. kí ìwọ kí ó sì fi èyí tí ó kù sí apá kan Ẹ tẹ̀síwájú sà. ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀ ó sì
sì ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ̀. Ó ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ̀. Àti mọ́ àwọn ọmọ rẹ̀. Tí ń gbé ìkòkò fún wa. Òun sì dà á. Ó sì ṣe nígbà tí àwọn ìkòkò kún. Ó wí fún ọmọ rẹ̀ pé tún mú ìkòkò kan fún mi wá. Tún mú ìkòkò kan fún mi wá. Òun sì wí fún pé kò sí ìkòkò kan mọ́. Òróró náà sì dá. Ó sì dá. Ẹ tẹ̀síwájú sà. Nígbà náà ni ó wá. Ó sì sọ fún ènìyàn Ọlọ́run náà. Ó sọ fún ènìyàn Ọlọ́run. Òun sì wí pé lọ dá òróró náà. Dá òróró náà. Kí o sì san gbèsè rẹ. Kó san gbèsè rẹ. Ìwọ àti àwọn ọmọ rẹ. Kí o sì jẹ èyí tí ó kù. Praise the Lord. Kí ni ìwọ nínú ilé? Ètò ìyàdó pé gbè. Ó ní kò sí nǹkan kan. Èrò ní máa tì. Nǹkan tó ní kò sí yẹn. Múndé edo ẹ máa. Nǹkan wà ń bẹ̀ tó lè mú. Yẹ́rọ ní òfin ní bá a dá. Nǹkan wà ń bẹ̀ tó lè mú jáde. Yẹ́rọ ní òfin ní bá a ń ṣe tán. Amen. Láti lè gba nǹkan kan. Wọ́n tó yí ìgbé. Nǹkan kan lèèyàn máa ń lò láti gbà. Ìdéwọ̀ ẹ̀rọ sábà tó yí ìgbé. Hello. Hello sir. Nǹkan kan lèèyàn máa ń lò láti gbà nǹkan kan. Ìdéwọ̀ ẹ̀rọ sábà tó yí ìgbé. Gbogbo ènìyàn mo fẹ́ kó ṣe léyìí. Yẹ́rọ mẹ́ bí wọ́n ń jọ ìbáyé rẹ̀. Mo fẹ́ kó ti ìgbàgbọ́ mi lẹ́yìn. Njoro ani ṣiṣẹ́ ìṣètò. Mo fẹ́ kó ti ìgbàgbọ́ mi lẹ́yìn. Njoro ani ṣiṣẹ́ ìṣètò. Kí n tó ṣe àwọn iṣẹ́ méjì tó kù. Gbogbo náà wà sán òru. Mo fẹ́ kúrò lórí chapter yẹn. Ìjà tí wọ́n. Ọlọ́run ló ní kí n ṣe o. Àwọn ọ̀rọ̀ máa bá yìí. Àbó orí mi gẹ́gẹ́ bí atọrọ jẹ. Ọmọ mi di mẹ́rin bí ọ̀dọ́. Látòrí àpò méjì. Bẹ̀ẹ̀sán pa àpò kan. Kórópó. Ogún kan. Pọ́ńkó. Ó yá máa bọ̀. Ìyá jẹ̀rì wá. Wá dà sílẹ̀ ni o. Abẹ́rẹ́ tó bá ti mú sílẹ̀ má kú òun bẹ́ẹ̀ o. Ní àjẹdá yìí máa tọ́ fún ọ̀pọ̀. Ọlọ́run ló ní jẹ́ o. Ìrọ̀mọ́ ẹ̀rọ máa bá yìí. Gbogbo ọ̀rọ̀ jẹ́ o. Máa bí ọdún. Á dára fún ẹ o. Ìrà yan àwẹ̀ mọ́. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Má ṣe wò mí gẹ́gẹ́ bí elébi o. Wàfí. Dúró síbẹ̀. Nàtẹ̀rẹ̀ kìnnì. Dúró síbẹ̀. Nàtẹ̀rẹ̀ kọ̀. Máa bọ̀ báyìí. Já. Gbogbo ènìyàn ló gbọ́dọ̀ nípa tí. Mi ò kò fẹ́ owó pọ́npọ́n àbí kí lẹ máa ń pè é. Máa gbà kórópó. Ẹ̀sọ́ ìdílé la. Oní sanfran nǹkan kò fẹ́. Ẹ̀rọ máa bàjẹ́ yìí. Látòrí àpò méjì. Bẹ̀ẹ̀sán kọ àpò kan. Kórópó. Ogún pọ́n. Máa bọ̀. Wá. Dán Ọlọ́run wò. Ṣé máa pọ́n? Eléyìí kì í sọ rẹ o. Ẹ máa yìnbọn ní náà mọ̀. Ohun tọ́lọ́run ní kí n ṣe ni mo ṣe. Ilé máa ń gbọ́ ẹni máa blow ẹ̀mú Adára fún ẹ lórúkọ Jésù. Ẹ náà yẹn náà wìdọ̀ nǹkan Jésù. Ohun tọ́lọ́run ní kí n ṣe ni mo ṣe o. Ilé máa ń gbọ́ máa blow ẹ̀mú. Ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ báyìí. Olúwa yà yín lẹ́nu. Ebi kò pa mí o. Má bínú o. Nǹkan tọ́lọ́run ní kí n ṣe ni mo ṣe o. Má bínú o. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run ni o. Á dára fún ẹ lórúkọ Jésù. Ṣé mo lè gbàdúrà? Yẹ́rọ mi kàn ń hò dẹ̀ yà. Ṣé mo lè gbàdúrà? Mi kàn ń hò dẹ̀ yà. Máa bọ̀ níwájú sẹ́. Yọ̀ wá nùkàn. Máa bọ̀ níwájú. Yẹ́rọ ni wá nùkàn. Ẹ wá dàlíbì. Màmá iwájú tó ń bí báyìí. Ìyá tó túmọ̀ èdè fún mi náà máa wà láàrin wọn fa. Yẹn tún tò é mẹ́mọ́ tèmi náà mọ̀. Amen. Àdúrà mẹ́ta péré mo kàn fẹ́ gbà fún ọ. Amen. Má bọ̀ wájú sẹ́. Ó má ṣe sẹ́nikẹ́ni tó kàn máa jókòó. Nǹkan kan ló ṣí ẹ́ ló fi wá síbí báyìí. Kì í ṣe pé o ò ní nǹkan kan tó fẹ́ ṣe ń lé. Ó dá mi lójú dáadáa. Nǹkan kan ló mú ẹ wá bí. Ó dá mi lójú gidi gan. Mo mọ̀. Nǹkan yẹn Ọlọ́run sì fẹ́ bẹ́ẹ̀ pàdé. Nǹkan kan ló sì fẹ́ fi gbà á. Nǹkan kan ló fẹ́ fi gbà á. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ pàdé yìí. Kúnlẹ̀ níbi tó wà yẹn, èyí tó wà wájú. Na ọwọ́ ẹ̀ méjèèjì síwájú. Di ojú ẹ̀. Yọ́nùkún. Máa wo Jésù Kristi. Tó Jésù pọ́n hàn. Olùpilẹ̀ṣẹ̀. Yẹ́rọ mi tó tòǹtò. Àti aláṣepé ìgbàgbọ́ rẹ̀. Mo wà àṣọ pípé ìṣètò. Òun ni kó máa wò. Wíwọ̀wé àní òkú. Lórí ìṣòro ayé ẹ yẹn. Máa wò. Ìwọ tó o bá sì fẹ́ mú tiẹ̀ wá orí ọ̀fẹ́ wà nísìn. Máa wò. Bó ṣe wá ń wò yẹn. Máa wo ìṣòro ẹ yẹn lọ báyìí. Máa wo ìṣòro ẹ yẹn lọ báyìí. Bá ní fi bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀. Àkókò yẹn á lọ. Máa wò ó lọ báyìí. Máa wo ìṣòro yẹn lọ báyìí. Máa wò ó bí ẹni kó ti yanjú bẹ́ẹ̀ máa wò. Máa wò ó.
máa wò ó lọ́ọ̀kan, máa wo ìṣòro yẹn lọ́ọ̀kan báyìí. Ọlọ́run ayérayé, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run Akídayọ̀mí, Ọlọ́run Adébóyè, mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Gbogbo ẹ̀mí ìyàjẹ̀ nípa tara, nípa ti ẹ̀mí, nínú ayé yín, ó yá kó fi ayé yín sílẹ̀. Ó yá kó fi ayé yín sílẹ̀. Ó yá kó fi ayé yín sílẹ̀. Agbára tó fi ayé yín sí ojú kan. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Láti òní lọ, agbára yẹn fi ayé yín sílẹ̀. Agbára yẹn fi ayé yín sílẹ̀. Ègún àti ètò tó fa àmúbọ́ fún ayé yín. Láti òní lọ, ẹ̀jẹ̀ Jésù fòpin sí. Ẹ̀jẹ̀ Jésù fòpin sí. Ọlọ́run sọ pé àwọn kan tẹ wà ń bí wọ́n jẹ gbèsè. Wọ́n tiẹ̀ fẹ́ pinnu àti yí kúrò lórí ọjà tí wọ́n ń tà. Ṣùgbọ́n Ọlọ́run ní kí n sọ fún ọ. Ibi tó ti sọ ọmọ ọbẹ̀ náà ló ti máa rí. Òwe ni mo gbà fún ẹ yẹn o. Mo pàṣẹ lórúkọ Jésù. Ọlọ́run tó fi ẹnu ẹja tó fi ṣe báńkì. Èyí tó mú rí jáde nínú àìrí. Pétérù wá ẹja ní gbogbo orúkọ rí. Ibì kan náà tó ti ń wá ẹja bẹ̀ náà ló ti ju àwọn tó ti mú ẹja. Ó kó àkókò àwọn tó fàya. Níbi tó o ti ṣàṣedànù yẹn, ó yẹ máa ṣàṣeyọrí mọ́. Ó yá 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 máa ṣàṣeyọrí mọ́. Àṣẹ ọ̀rọ̀ gbọ́. Jésù Olúwa wa. Lọ sí àyè rẹ̀. Adára fún ẹ lórúkọ Jésù. Olúwa yóò bùkún fún yín. Máa retí ẹ̀rí ẹ. Ẹ̀rí rẹ ń bọ̀ báyìí. Máa retí ẹ̀rí ẹ. Ẹjọ́ ẹ̀ náà wọ́n ṣàmì àìbá mi kó kìíní yẹn kúrò. Mo fẹ́ lọ sí ìpele ìfàdéróyàn. Amen. Praise the Lord. Mo fẹ́ lọ sí ìpele ìfàdéróyàn. Ṣùgbọ́n kí n tó lọ. Ọlọ́run sọ pé àwọn kan máa ń lálàkàlà. Ó dẹ̀ tó máa ń jẹun lójú oorun. Àwọn kan máa ń jẹun lójú oorun. Àwọn kan ń lálàkàlà. Ó gbọ́dọ̀ tún gba òró sórí kó o tún kó ẹrù mẹ́rù. Yedu amadu ayi ọmọ sísáwó tí a máa sọ bí àgbàdo òde yìí. Kìnìyàn máa lúwẹ̀ sí àwọn ni. Yedu ẹ náà lò sí káìtì. Kìnìyàn máa tún lépo sí àwọn. Ẹ náà lò ìtútù kọ. Inú àwọn tó lálàkàlà yẹn. Mẹ́ẹ̀ẹ́nù kún jọ barabara rẹ̀. Ọmọ mi wà nù wọn. Yedu màmí ẹ̀ kan fi dìde nù. Amen. Òun náà kò mọ ohun. Wọ́n tún màá yún ẹ̀. Láì mọ̀. Màá yún ẹ̀ tán. Láì mọ̀. Màá yún ẹ̀. Mo tọ́lọ́run sọ ni mo ń bá sọ. Nígbà tó ti wà nínú oyún. Nípa ìkíyèsára ìyá ẹ̀. Yedu máa ṣàkíyèsí ìyá ẹ̀ kankan. Ó ní àwọn ọ̀kẹ́ ẹ̀ ti fara. Ìwé ẹ̀nu ẹ̀nì lẹ́ẹ̀dọ́ ìjọba. Gbogbo ènìyàn kó dìde dúró. Mẹ́lẹ́ kò ní kìtì. Ìwọ tó máa ń lálàkàlà. Yẹ̀mẹ̀dẹ́ ló kú ìtura barabara. Ìwọ tó máa ń jẹun lójú. Yẹ̀mẹ̀dẹ́ àdùn tó àmọ́ mi. Máa bọ̀ níwájú. Ẹ̀yà wà nù kan. Ó máa ń lálàkàlà. Àná kú ìtura dé ẹ máa yan dọ́ badabada dọ́ kẹ́sì tọ̀. Ó máa ń jẹun lójú oorun. Àná dùn tó àmọ́ mẹ́. Ìwọ tó ń jẹun lójú oorun. Yẹ̀mẹ̀dẹ́ wọn dùn tó àmọ́ mẹ́ sí àlọ́ dàgbà. Àwọn kan sọ Mẹ́ẹ̀nù dùn tó àmọ́ mẹ́ lẹ́yìn sí àlọ́ dàgbà. Mísẹ́ wa bomi wà nù kàn bo. Àwọn tó ń jẹun lójú oorun yẹn tó máa lọ. Yẹ́rọ mẹ́rin dùn tó àmọ́ mẹ́ ní wà nù kàn. Yẹ́lẹ́wẹ̀ náà wà nù kàn. Pastor, ẹ wá lọ báyìí. Ẹ gbà yín. Wọ́n máa ń jẹun lójú àná. Ok. Ẹ̀dọ́ ẹ̀yẹ́ ló mẹ́ ẹ̀fẹ́ ilé ìṣẹ̀yìn lọ́mọ. Miọ́nù kùtù ẹ̀. Lójú ẹ̀. Miọ́nù kùtù ẹ̀. Lójú ẹ̀. Miọ́nù kùtù ẹ̀. Àforúkọ Jésù lẹ. Ayọ̀ ẹ̀ka Jésù kan. Tó bá ti forúkọ Jésù ẹ̀. Ní ayọ̀ ẹ̀ka Jésù kan. Àwọn á gbé ọwọ́ ẹ̀ báyìí. Àwọn tí a lọ tó èlé, àwọn tó a lọ lọ́ọ̀lẹ́ bí wọ́n kú bọ̀. Láàbù ẹ̀ báyìí.
Amba ile. Ó yá mo tọwọ́ bọ̀ ẹ̀jẹ̀ Jésù. Eya ń kí ara tó òun jẹ sí. Mo lọ sí Góńgótà. Iye lọ yin sáké Mo kọ̀. tọwọ́ bọ̀ ẹ̀jẹ̀ Jésù. Ń kí ara tó. Ó yá mo mú ẹ̀jẹ̀ Eya ń nù fún lọ. Tó o bá ti ṣe ọbẹ̀ rà Ní ọba ile ni. wàá la ẹni ẹsẹ̀. A fún mi tó ń bọ̀. Wàá ti dojú ẹ̀. Wa a ń bí ọ̀rọ̀ kúkú. Ó parí. Ó bọ̀. Ó ń bọ̀. Ó yá orúkọ Jésù. Ó yá. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Holy man, Kayaba, Kuri Agatama. Ẹ̀jẹ̀ mi sílẹ̀. Arumba sunga riaba lunda karia. Eriba kunda riaba kunda riaba sunda ria. Ekeriba kumba rumba sunga ria. Erika paua da linda kumba ria da rumba kunda riaba sunda ria. Ogos kariba kunda riaba. Maruka kunda ria da kunda ria. Eriba kunda riaba sunda riaba kunda riaba rumba. Olgos. Aruba kunda riaba runda ria. Yes. Aruba kunda riada rumba kunda ria. Aruba kunda riada kumaria. Keriba sunda ria. Riba kunda riaba. Olgos. Maruba kunda ria. Kakabaruba. Olgos. Paruda luda koda. Kala baluba riaba rumba kina. Olgos. Yes. Arumba kunda ria da rumba kunda ria. Orinda kunda ria basunda ria. Ricari ria. Olgos. Aruba sundaria. Aruba kundaria. Aruba kundaria basundaria. Aruda kindaria basundaria. Yes. Aruba kundaria da huma. Aruda linda kumba riaba linda ria. Aruka ruba linda riaba kunda riaba sunda ria. Aruda ria kapara. Yes. Yes. Aruba kunda ria da ruba kunda ria. Oriba kunda riaba sunda ria. Malindra kapoko sotoriba. Karumba kunda riaba suka riaba. Heruba kunda riaba kunda riada rumba kunda ria.
Reparunda kumbarinda sundaria. Arika parwa dalunga rumbarundaria bakundaria. Erikaruba sundaria. Maruba kundaria basundaria. Karuba kundaria bakundaria ba. Maruba singaria bakundaria. Karudaria baruda kundaria. Orúkọ Jésù. Amen. Orúkọ Jésù. Amen. Ọlọ́run ayérayé àgbẹ̀ ọ̀gá. Adúpẹ́ ọba tí ń ṣe ìlérí tó mú lérí ṣẹ. Ohun tó ní í ṣe ni mo ṣe. Ó sì fi títóbi rẹ̀ hàn pé ìwọ náà ni ó rán mi. Ó fi hàn mí pé ìwọ gangan ló ní kí n ṣe. Olúwa, mo fi àwọn ènìyàn ilé lọ́wọ́. Ẹ tú ayé wọn sílẹ̀ pàápàá. Òmìnira tẹ́ gbà lónìí kó di bá sáré lórúkọ. Òmìnira tẹ́ gbà lónìí kó di bá sáré lórúkọ. Àlákàlà dókè lórí ayé. Agbára tí sọ májèlé yìí máa jí kó wọnú ayé yìí. Agbára tí sọ májèlé yìí máa jí kó wọnú ayé yìí. Àṣẹ ọ̀run gùn bẹ́ẹ̀. Olúwa wa. Ẹ dìde. Mi títè. Ẹ jọ gbogbo ẹ̀yin tí ẹ bì yẹn. Ẹ bulẹ̀ sí. Tí a bá ti ń ṣe fàmì róyàn. Nígbà mi yóò hàn mí sísá báyìí. Kó o máa gbìyànjú. Yẹra ní tó Ẹ bá ìfilọ́. A bá ti ṣe fàmì róyàn kó o máa gbìyànjú kó la inú ẹ torí òróró yẹn gbọ́dọ̀ kàn ẹ́ lẹ́nu. Yẹra ní ìkùnú tó nítorí àmì sísá lọ́nà jẹnu tó èmi. Adéwà fún lórúkọ Jésù. Iná yánná mi lórúkọ Jésù. Adéwà fún lórúkọ Jésù. Amen. Òun la fẹ́ lò ní òróró méjì. Praise the Lord. Ẹ fún mi lónìí ẹ̀yin akọrin Adéwà fún yìí. Mo náà fantastic olórin dé báyìí. Bàbá fọwọ́ kàn mí o bàbá. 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 Ẹsẹ̀ nù. Wá nù. Ẹ̀yin tẹ́ẹ̀bì wọn ẹ wá bí. Ẹ̀yin tẹ́ẹ̀bì. Olúwa mo wá gbàdúrà.
approchez. Amen. Ẹ jẹ́ gbogbo akí àdìdò dúró. Bẹ́ẹ̀ni títè. Àdúrà kan tó fẹ́ gbà nílé yìí. Dẹ́rọ kó dájà wò. Àdúrà kan tó fẹ́ gbà ní. Yẹ́rọ dẹ́rọ kó dájà wò. Olúwa láti òní lọ. Òkúnà bẹ̀sán gbé. Fún ayé mi mọ́ pátápátá. Yẹ́rọ kúlò bẹ̀sán tiẹ̀ ní wé pátápátá. Fún ayé mi mọ́ pátápátá. Yẹ́rọ bẹ̀sán tiẹ̀ ní wé Ó yá pátápátá. sọ́ di àdúrà. Olúwa wa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Láti òní lọ. Bẹ̀sán gbé. Ìtúsílẹ̀ rẹ di bàǹtálẹ̀. Yẹ́rọ tún dá yìí dé pẹ̀ kan. Ìtúsílẹ̀ rẹ ó di bàǹtálẹ̀ lórí. Òmìnira rẹ ó di bàǹtálẹ̀ lórí. Láti òní lọ. Òṣì àìní kò tún jẹ́ ìpín rẹ mọ́. Ẹ̀mí ìyàgàn nínú ayé rẹ ó dópin lónìí. Àmúbọ́ ó dópin nínú ayé rẹ. Ọ̀run tú ayé rẹ sílẹ̀. Òróró tó gbà sórí lónìí láti tòní lọ fún odi kò ṣe mú. Ní ìjọba òkùnkùn kó o di ẹ̀rù jẹjẹ. Nídìílé ìyá, nídìílé bàbá, ogun ìdílé yẹn kò tún ṣe bàbá. Ó yá máa fò lórí ogun. Máa fò lórí ọ̀tá. Máa fò lórí ogun. Máa fò lórí ọ̀tá. Àti ọ̀run kò rẹ̀. Kò yí padà. Olúwa wa. Somebody shout hallelujah. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọlọ́run àwọn Ọlọ́run. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún olùṣọ́ àgùntàn rere. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọlọ́run dáradára. Jésù Olúwa wa. Ṣé Ọlọ́run lo àwọn bàbá dáradára tàbí kò lò wọ́n dáradára? Yẹ́rọ máa ń sọ ayé gan jíyà. Bí a bá wà níbí ilé ní. Èmi ló fi é gbé. Èmi pẹ̀lú ọ̀gá mi. Yẹ kó kà ṣe kó. Àwọn ni bàbá wa nínú Olúwa. Yẹ́rọ ayé tọ́ mi tó lò máa wù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀gbà láìkan. Ee dọ̀ ọ̀gbọ̀dá yìí. Pé odò kì í ṣàn. Yẹ́rọ oṣù mọ́sà. Kọ́mọ ní orísun. Bẹ́ẹ̀ mi ọdún tó ń bọ̀. Orísun wa ìjọ ìràpadà láti jáde. Yẹ́rọ òdodo mi tán, òrìdímẹ̀ mi tán. Ìjọ ìràpadà ti Olúwa láti jáde. Yẹ́rọ òrìdímẹ̀ mi tán. Láti àṣẹ abẹ́ bàbá Adébóyè. Yẹ́rọ tó a jẹ́ tọ́mi tó Adébóyè. Àwọn ni bàbá wa nínú Olúwa. Ìwé tọ́mi tó lò máa wù mẹ́. Ẹ jẹ́ ká dé lórí ẹsẹ̀ wa láìkan sí. Títí ra fọmi kan sí. Ẹ jẹ́ ká níwọ́ sí wọn. Ìjẹ́ ọ̀dàdì. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ìjọ náà máa wù. Olúwa, Òkú nù ẹ̀. ó ti lu ọmọ rẹ fún mi dáradára. Bàbá ẹ jọ̀wọ́ ẹ tẹ̀síwájú Kò tọ́ ìjàlé. láti máa lò wọ́n. Mi záyé. Ẹ kún wọn ní agbára. Fún mi kọ́ ẹ̀ náà wúwo. Agbára tó ń lajú afọ́jú. Àfikún òde náà horo fún. Agbára tó ń jí òkú dìde. Olúwa ẹ gbé ìwọ̀ wọ́n. Ọ̀yá sọ ọ́ di àdúrà. Sọ ọ́ di àdúrà lórúkọ Jésù. Sọ ọ́ di àdúrà lórúkọ Jésù. Olúwa ẹ jẹ́ ìrẹ́lẹ̀ òde àkọ́kọ́ agbára. Àkọ́kọ́ agbára. Olúwa gbé ìwọ̀ wọ́n. Olúwa gbé ìwọ̀ wọ́n. Olúwa gbé ìwọ̀ wọ́n. Olúwa gbé ìwọ̀ wọ́n.
Jésù Olúwa wa. Wọ́n ní bàbá pẹ́ títí. Ìyá títí á tokode. Títí á sọ pé ní káàbọ̀. Àwọn míì ní ìjà la fi kó rìdíìmù. Àwa sì wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn bàbá wa nínú wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run láìkan sí. Olúwa ìránṣẹ́ lè. Gbogbo ìtúsílẹ̀ tó ti ṣe lónìí. Wọ́n jẹ́ kó padà sínú ayé wọn. Wọ́n jẹ́ kó padà sínú ìdílé wọn. Wọ́n jẹ́ kó padà sórí ọmọ. Wọ́n jẹ́ kó padà sórí aya. Ẹ sọ di àdúrà lórúkọ Jésù. Ẹ sọ di àdúrà lórúkọ Jésù. Olúwa wa. Bàbá àtọ́ gbàdúrà fún yín. Ṣùgbọ́n Bíbélì sọ pé ní àwa lè ṣe ohun gbogbo nínú Kristi. Èyí tó ń fúnni ní agbára. Mo sá ìwọnú èyí tó ń ṣe fàmìlóyè ìlọ́kun Adéwòye Adéjàre. Mo wá gbàdúrà fún yín báyìí lórúkọ Jésù bàbá kó dára fún yín. Bí ọlọ́dẹ bá yìnbọn tó ń tún kìnnẹ́. Àkọ̀tún agbára. Àkọ̀tún agbára. Bàbá ọmọ ìmọ̀ kó gbé ìwọ̀ yìí. Torí bẹ́ẹ̀ tí wọ́n ṣiṣẹ́ ìrẹsẹ́ níbi ìlú rẹ̀ lórúkọ Jésù ní kábàámọ̀. Ohun tó máa ń ṣẹlẹ̀ sí ìrẹsì Ọlọ́run tó máa ń gbòòrò Ọlọ́run tẹ́lẹ̀ tó ń yá tí kì í gbòòrò mọ́ lórúkọ Jésù kò ní pọ̀ lórí rẹ̀. Lórúkọ Jésù kò ní pọ̀ lórí rẹ̀. Ògo Ọlọ́run kò wú jáde. Bàbá mo gbàdúrà nígbà míì tá a ti pè yín lórúkọ Jésù ẹ̀rí tí náà kó ti pọ̀. Ẹ̀rí tí náà kó ti kún. Lórí bẹ́ẹ̀ lórúkọ tí bàbá àti ti ọmọ àti ti ẹ̀mọ́. Jésù ni Olúwa wa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù dáradára. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù dáradára. Praise the Lord. Ẹ̀yin Olúwa lógo. Inú mi dùn wípé ní mo bẹ̀rẹ̀ prógámù láyọ̀ mo parí ẹ̀ láyọ̀ sọ wípé ní ògo. Gbogbo ẹgbẹ́ ti sí Ọlọ́run àwọn Ọlọ́run wípé Olúwa ẹ ṣé. Dáradára. Jésù Olúwa wa. Èyí tó kàn òun ni ọrẹ. Nígbà tí a pe àwọn dádì wa ẹni tí Ọlọ́run mọ orúkọ wọn, ẹni ìfàmìróyìn gidi, ẹni ìpè Olódùmarè. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù nígbà tí wọ́n máa bá wa lórí pẹpẹ láti bá wa gbọ́ rẹ. Ẹ pàtẹ́wọ́. Àyànfẹ́ Ọlọ́run kó pariwo hallelujah tán. Praise the Lord. Pé mo ti dòmìnira, pé mo ti rí ìtúsílẹ̀ gbà, pé mo ti rí ìdáǹdè gbà, ó yá pariwo hallelujah kan. Praise the Lord. Iṣẹ́ tí àwọn bàbá wa ṣe ní àṣálẹ́ yìí, ọjọ́ iṣẹ́ pàtàkì kan tí ọ̀run ṣí. Ibikíbi tí mo bá dé tí mo bá ti rí wọn ní ìjókòó báyìí, inú mi máa ń dùn. Pé tí mo bá rí àwọn bàbá wa ní ìjókòó, inú mi máa ń dùn. Pé ìgbà tí mo yọ lókè tí mo rí gbọ́n níṣẹ́ mo ní à. Àwọn tó wà níbí wọn ṣoríire. Pé mo wà nínú àwọn olóríire ní àṣálẹ́ yìí. Pariwo hallelujah, praise the Lord. Torí pé inú rẹ̀ dùn, torí pé mo rí ìtúsílẹ̀, mo sì wà láàrin àwọn àyànfẹ́, àwọn olóríire ti ọjọ́ òní. Wàá tẹwọ́ bọ inú ìṣúra rẹ̀, wàá lọ ja Olúwa lọ́rẹ. Ohun tí ọkàn rẹ̀ yàn, torí Bíbélì pé ká má ṣe mú ẹnìkan tipátipá, torí pé ó ní inú dídùn ọlọ́rẹ ni Ọlọ́run fẹ́. Kí àwọn akọrin kó fún wa lórin.
Jésù Olúwa wa. Ọlọ́run májẹ̀mú, ọba tó pọ̀ nípa àti agbára, olùbùkún òde ọ̀run, àwọn ọmọ rẹ̀ tọwọ́ bọnú àpò wọn, wọ́n mú nínú ìṣúra wọn, wọ́n mú wá sí iwájú rẹ̀, owó náà rí Olúwa yà á sí mímọ́. Olúwa ibi tí wọ́n ti mú kúrò, ẹ̀mí mímọ́ ó yá fi ọ̀pọ̀ rọ́pò rẹ̀, torí pé inú wọn dùn. Ìwọ lọba tó ń jẹ́ Jèhófà jìrè, ìwọ lọba tó mú rí jáde nínú ẹ̀rí, ẹ̀yin máa jẹun táwọ́ náà. Ó ní àwọn ọmọ kìnìún máa ṣe aláìní èdè a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì ó ṣe aláìní ohun tó dára. Mo gbàdúrà ní àṣálẹ́ ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, bẹ́ẹ̀ ṣe tọwọ́ bọ inú àpò yín kí ẹ ta Olúwa lọ́rẹ, ẹ̀yin mọ́ kó ta yín lọ́rẹ. Kí ọdún yìí tó parí, òjò ìbùkún kó rọ̀ sínú ayé yín, kó rọ̀ sínú òwò yín, kó rọ̀ sínú ìdílé yín, ó ti rí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa wa. Praise the Lord. Ẹ jẹ́ àjókòó. Praise the Lord. Praise the Lord. Olórí ọ̀fẹ́ Ọlọ́run. Èyí ni pẹ́ẹ́mù yìí parí. Gbogbo àlọ́gọ́tọ̀ Kristo gbọ́ egbèrè programu ọ̀gbọ́n. Ní orúkọ ẹni tó láyé àti ọ̀run. Dó mẹ́rù kpóde dó gbẹ̀ bódó lọ. Ìbànújẹ́ ò ní bá orí ìsùn. Dé pasi wo me gbé mana kodo ń bí ọkọ yọ̀yọ́ mẹ́. Ìṣòro tó ń gbomi jẹ́ lójú ènìyàn. Tukura de no yi dasin do nuku. Láti òpin dé bá. Ebẹ́sẹ̀gbé èyí bíbọ̀ nù. Láti òní òpin dé bá. Ebẹ́sẹ̀gbé bíbọ̀ nù ìmọ̀. Ọgbà aládùá. Mi kò dẹnu e. Ní orúkọ ẹni tó láyé àti Dó ọ̀run. mẹ́rù kpóde dó gbẹ̀ kódó nù ọgbó. Gbọ́. Ṣé. Bó o ti ń lọ ní láti bó ti lọ ní òpin ọdún yìí. Dé ajé ipò lọ sí fífónu. Ire àti ayọ̀. Dé pasi dàgbé kókí Àti gbogbo. ẹ̀mí gígùn. Kódó àyà jíjẹ Olúwa gbẹ̀gbó. yóò ń dá ẹ̀ fún ẹ. Máa jójó náà wò. Ẹ máa rẹ́rìn ayọ̀. Mi náà kò ní àyà jíjẹ Ẹ tọ̀. máa rẹ́rìn ayọ̀. Mi náà kò ní àyà jíjẹ tọ̀. Lórí ọmọ ẹ máa rẹ́rìn ayọ̀. Mi náà kò ní àyà jíjẹ tọ̀. Oko ìbànújẹ́ ò ní wọlé rẹ. Dé pasi gbà omi gbé tó mi náà tó wọ̀ Oko ìbànújẹ́ ò ní wọlé rẹ. Jésù Olúwa wa. So abẹ́ta ṣe gẹ́gẹ́. Mi náà hàn wọ́n gbọ́ pasi ń dé. Abẹ́ta òrólé ẹnìkan lórí. Mẹ́rù kpó mi náà náà ẹ̀ dé pasi àmì sísá. Hallelujah. Hallelujah o. Ìdí àmì. Dé pasi ń tu. Wípé ọwọ́ Ọlọ́run pé ènìyàn. Dọ̀ máa ó sí àlọ́ yúrọ́ mẹ́. Ó jí àmì. Eyín ń tu. Wípé ọwọ́ Ọlọ́run wà lára ènìyàn. Dọ̀ àlọ́ jìwọ́ yóò kí ìdògbẹ́tọ́ sí. Lórúkọ Jésù. Tó Jésù sí nǹkan mẹ́. Àṣálẹ́ yìí. Gbádànù dé. Òróró ìṣẹ́gun. Dé pasi àmì sísá Olúwa máa àwọn tán lé ẹ lórí o. A máa pàtẹ́wọ́. mi náà kọ̀ sí pé. Nígbà tó máa pe evangelist. Wọ́n ṣe ń náà evangelism. Evangelist Moses. Dé pasi evangelism Moses. Sọ́yìngbé. Sọ ìgbé. Ẹ máa bí ẹ bá tó mẹ́ ẹ̀rọ ẹni sílẹ̀. Àti evangelist Gbogbo evangelism. Fabrice. Fabrice kó. So nígbà tó máa kúlẹ̀ níwájú. Wọ́ndé náà jẹ́ kó donu. Ó wá ti ta òró lé wọn lórí Jésù. Tó Jésù sí nǹkan mẹ́. Àṣẹ àti agbára. Dé pasi wọ́n. Ó máa bà ní ayé yé. Hallelujah. Hallelujah. So a máa ń ṣe èyí fún Ẹnu pasi lọ. àwọn tí Ọlọ́run fẹ́ tó pè. Ní mẹ̀dé máa ojú ó bó yọ lẹ̀. Àwọn tí Ọlọ́run fẹ́ lò fún iṣẹ́ rẹ̀. Ní mẹ̀dé máa ojú ẹ̀sán náà zọ́tún lẹ̀. Lórúkọ Jésù. Tó Jésù sí nǹkan mẹ́. Agbára àti ẹ̀mí ìgboyà. Wọ́n kpódó àkóńgbàgbọ́. Láti lé ẹ̀mí òkùnkùn wọlé. Bó ní nàzé nyà gbígbọ́ máa wẹ́. Láti tún láti dè. Bó ní nàzé bla. Olúwa yíyọ̀ǹda ẹ̀fọn yẹn. Máa yọ̀ǹda fún pàṣẹ àbúrò àmì gbà. Wọ́n máa ṣe fún Moses. Wọ́n máa ṣe fún evangelist. Ẹ bá ta ní wọn lórí. Ẹ má kúrò mẹ́ o. Nípasẹ̀ fàmì lórí ẹ̀yìn. Ẹ̀yin lọ́kẹ́. Lórúkọ tí o bá ti ọmọ tiẹ̀ mọ́ ẹgbàgbára ọ̀tún. Oore ọ̀fẹ́ tó máa ń lé ẹ̀mí òkùnkùn jáde. Oore ọ̀fẹ́ tó máa ń tú tó máa ń dè. Lórúkọ Jésù ọ̀yá kó balẹ̀. Akọ wípé ní àmúyín ni yóò máa bá yín lọ. Ní orúkọ mi lẹ̀ máa lé ẹ̀mí òkùnkùn jáde. Ìjẹ́ nípasẹ̀ fàmì lórí ẹ̀yìn lè ní agbára bàbá ọmọ ẹ̀mọ́ ọ̀yá kó balẹ̀. Akọ wípé ní àmì Olúwa Jèhófà ń bẹ lára mi láti tú àwọn ìgbèkùn sílẹ̀, láti kéde èyí tó ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run káyé nílé ní agbára Ọlọ́run ọ̀yá kó balẹ̀. Akọ wípé ní ẹ̀yin ò gbàgbára nígbà tí ẹ̀mí bá balẹ̀. Mo gbàdúrà àmì kan ló máa ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ
wọ́n á sọ pé ní rárá o a lè dé ilé ìdúró lórúkọ Jésù ẹ̀mí òkùnkùn àdúgbò tí ayé kò ní dá ẹ dúró. Ní gbogbo ìgbà tí ẹ bá ti wọ bàtà ìrere lórúkọ Jésù ẹ máa tó ẹ máa dé. Lórúkọ Jésù ẹ máa tó ẹ máa dé. Bí àwa ṣe ń lọ tí kò sí ẹnikẹ́ni tó dá wa dúró lórúkọ Jésù ayé ò ní dá ẹ dúró. Nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ náà ẹ ní fọmọ ṣe o, ẹ ní fàyà ṣe, ẹ̀mí ò ní bọnu ẹ̀, ó rí bẹ́ẹ̀ o, kò yí padà, àṣẹ Olódùmarè gùn Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù dáradára. Ẹ jókòó táyé lóbi jàre. Hallelujah. Baba ẹ ká hallelujah o. Hallelujah o. Mo rán àṣẹ àti agbára jáde báyìí. Akọ̀wé rẹ̀ wípé iná ṣáájú Olúwa ojú àwọn ọ̀tá rẹ̀ nítorí pé tí májẹ̀mú Mósè bá ń bẹ pẹ̀lú ènìyàn so inú wa máa la ogun kọjá ṣùgbọ́n wọn kì í kú sójú ogun ìdí ni pé májẹ̀mú Mósè ń bẹ pẹ̀lú wọn. Ó gbà á ládùúà agbára àti àṣẹ àti ìgboyà agbára àti àṣẹ àrùnmà kúndà ríàdà kúbà ríàdà súnkàríà rẹ̀ márùnmà kúndà ríàbà kúndà ríà. Mo rá agbára àti àṣẹ níṣẹ́ báyìí ó yẹ kó bà lórí náà ó yẹ kó bà lórí náà láti òní lọ agbára Olúwa yíyọ̀ǹda ẹ̀ fún yín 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 Olúwa yíyọ̀ǹda ẹ̀ fún yín. Gbogbo àwọn ẹ̀mí òkùnkùn ìdílé yín kí wọ́n máa sá fún yín ọ̀tá ilé yín máa sá fún yín àtẹ̀lé yín máa sá fún yín àwọn ẹlẹ́mìí òkùnkùn ìdílé yín wọ́n máa sá fún yín ọwọ́ Ọlọ́run máa bá yín rìn àjò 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 ẹ ò ní ṣàṣetì ẹ ò ní ṣàṣetì àyànmọ́ yín kò jáde kúrò nínú ọgbà wọn àti yín sílẹ̀ Jésù Olúwa wa ẹ pàtàkì Jésù Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ Jésù. hallelujah so àti parí gbogbo Mi kò fóònù lẹ́bi. pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run Gbọ́dọ̀ jọ mi ọtí tàn bó. àkòrí ìsọjí wa tó ń bọ̀ ní December Ní bá sí hóta dé mìíràn gán tó. ẹ pàtàkì Jésù Níbi kémi ní wà á ti fẹ́ níbi ìlú. àkòrí rẹ̀ ni Hóta ọ̀ ẹ̀dẹ́. Olúwa Òkú náà. sọ ìrètí òtá di asán lórí ayé mi lópin ọdún yìí. Sọ ìrètí déédéé bá sí mi kẹtọ́tọ̀ ojú bọ̀tọ́dọ̀ gbẹ́sẹ̀. Olúwa Òkú náà. sọ ìrètí òtá Nukun dídó kẹtọ́tọ̀. di asán lórí ayé mi Déédéé ojú bọ̀tọ́. lópin ọdún yìí. Lò pé lọ sí fífó mẹ́. ẹ dẹ́gbẹ́ wí Má dọ̀nà mi. ẹ̀mí náà mi lẹ́bi kẹ́lẹ́ mi Gbígbọ́ kúrò tán sẹ́mi ló fi dé gbé. ilé àwọn mọ̀mọ́ mi ni ilé àwọn mọ̀mọ́ mi Mama ṣe sí wọ́n àwọn méjèèjì èmi ò lẹ̀. Ọlọ́run mi lọ síbẹ̀ lẹ́nu Má o sẹ́mi ló fi dé gbé. ibẹ̀ mo ti gba àkórí yẹn Nínú ẹyin yí hóta ọ. ibẹ̀ mo ti gba àkórí yẹn Nínú ẹyin hóta ọ. Olúwa Òkú náà yìí. sọ ìrètí òtá Èé bá sínú kún dídó di asán kẹtọ́tọ̀. lórí ayé mi Déédéé ojú bọ̀tọ́ náà lópin ọdún yìí. lò pé lọ sí fífó mẹ́. àkórí náà nìyẹn o Hóta ọ ni. ẹ ó lè sọ fún mi Mẹ́sì dọ̀nà mi. ẹ jẹ́ sọ́nà bọ̀ wọ́n tún ti kó. Olúwa sọ ìrètí ọ̀tá di asán lórí ayé mi. ó pa á lọ́dúnà Nkú dẹ̀. ohun tí ò tá ń retí lórí ayé rẹ̀ nínú December Do December. ohun tí ò tá ń retí Nú de donu kún kẹtọ́ de. ohun tí ò tá ń nàgà Nú de kẹtọ́ donu kún. tó ń retí Ló donu kún. Ọlọ́run máa sọ ọ́ ní òfo. àkórí yẹn kó tó ní agbára ni o Hóta dé wẹ́ bọ̀ ẹ́ sẹ́. December yìí December. àwọn kan retí ìròyìn bí o Mẹ́dẹ́lẹ̀ donu kún dó. ìwọ má fòyà Ìdàgbẹ́dó má bẹ̀rù torí pé Olúwa ń bẹ pẹ̀lú rẹ Tó máa ti pọ̀ ẹ̀kú. ojú máa ti òtá rẹ lórúkọ Jésù. gẹ́gẹ́ bá ti mọ̀ pé orókè kò yí padà Káyọ̀dé dé mi yóò dọ̀ sọ lọ́jí máa di ọ́. orókè ṣe lógun agbára Dé àdúrà bá sí sójú wúrọ̀ kan ẹ̀. ó wà lórí afẹ́fẹ́ 18 lòjọ́ wọn jí. lórí WhatsApp Dé bá sí WhatsApp. lórí YouTube YouTube. lórí Instagram Instagram. lórí Twitter Dé Twitter. àti lórí Facebook Kódó Facebook so po. bákan náà Ló pó gánà. tó bá lọ lórí péjì wa lórí Ní àyè lórí website Ní àyè website yìí. tó bá tẹ agbára àdúrà Ní àzín agbára àdúrà. welcome Àmọ̀ welcome. so ó máa bá wa pàdé ń bẹ̀ Ẹ̀nà pẹ́lá mi. ìpìlẹ̀ ṣàránṣẹ́ yìí Dé bá sí ó dòdó. máa wà ń bẹ̀ Ẹ̀nà tí lò fún ẹ. hallelujah Hallelujah. bá a ṣe wà ń bí Dé mi tí lò fún. àwọn kan wà ní òkèèrè Mẹ́dẹ́lẹ̀ tí lò fún dé. mo ní ìyá kan tó wù wá lọ́wọ́lọ́wọ́ Ndó nà wédé bòódò mi. ìyá yẹn wà ní Estados
États-Unis. Na we ti lo États-Unis. Ó wà lọ́wọ́lọ́wọ́. Edo mi ko. Bẹ́ẹ̀ èyí wà ní Dubai. Be to ti lo Ó Dubai. wà lọ́wọ́lọ́wọ́. Edo mi ko. So ó wà káàkiri ni. E ti lo fi bi. Lórúkọ Jésù. To Jésù. Ọlọ́run máa polongo ògo ẹ lọ́dún yìí. Báwo náà ńlá jùgbọ́tò. Ọdún yìí. Kóyè lọ. Ọlọ́run máa polongo ògo rẹ̀. Báwo náà ńlá jùgbọ́tò. Ìyanu máa ṣẹlẹ̀. Nìkú náà jọ. Ní gbogbo ọjọ́ Fọ̀ntìrẹ́dì. Nípa sí Fọ̀ntìrẹ́dì lẹ́bi. La máa ní àdúrà ìtúsílẹ̀. Ìyọ́ dẹ́gbó túndó tètò. Ní gbogbo àárọ̀ aago mẹ́wàá. Nípa sí àfọ́nù gan o. Ló máa ń wáyé. Inú bẹ́ẹ̀. Bákan náà ní òru. Nípa sí Zamẹ̀. Ní òru. Zamẹ̀. Lórí WhatsApp. Nípa sí A WhatsApp. máa ní ìṣọ́òru ìpèníjà. Ìrọ̀ndó nípa sí Zandẹ̀. Tó máa wáyé lórí WhatsApp wa. Inú gbọdọ̀ WhatsApp. Ní gbogbo ọjọ́ mẹ́kẹ̀dì. Nípa sí Mẹ́kìrì lẹ́bi. A máa ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. Ìrọ̀ndó pé a máa o. Lórí òkè yìí. Nípa sí Sójì. Pẹ̀lú àwẹ̀ funfun. Kodo Nubiblago. Ní àṣálẹ́ mẹ́kẹ̀dì. Ìwé ìjà ìsàdìmá ẹsẹ̀ A máa ní òru àánú. Ìrọ̀ndó Zamẹ̀ lẹ́blanco. Bákan náà. Dókògánà. Fún àwọn táwọn máa ń lálàá. Ní mẹ̀dẹ̀ iná kú drọ̀. Àwọn táwọn máa ń lálàá. Ní mi náà kú drọ̀. A ní ìyàrá kan. Mi dó ọdẹ. So ìyàrá yẹn. Kọ́ ẹ̀ náà. Nígbà tí mo ṣí. Wọ́ndé hùn. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀lẹ. Jẹ̀fún lédi. Mi ò kí wọ́n ráyè túmọ̀ àlàó fáwọn èèyàn. Ìtọ́nà fúnmọ́nà. Ìtọ́nà mọ̀tàmọ́. Àwọn yẹn máa ń sẹ́yìn àlá sí mi. Mẹ́lẹ́ ní ṣe drọ̀ sẹ́dọ̀mù. Àkókò yẹn ìṣẹ̀lẹ̀ kẹ́ṣẹ̀lẹ̀ sí mi. Ǹdé gbọ̀. Mo wá rí i pé Ọlọ́run yọ̀ǹda ibù yìí fún mi. N wá mọ̀dọ̀ máa ń ná mi. Yóò láti jẹ́ káwọn èèyàn máa ṣe jálábàápín nínú rẹ̀. Ó ní èní dómi má dé mẹ́. Àwọn tá a fẹ́ láti darapọ̀ mọ́ wa. Ní mẹ́dẹ̀ ìjọba kọ̀dọ̀ Táwọn kọ́ ojú amóhùnmáwòrán. bọ̀ dé bá sí. Àwọn oníná máa wá sábò wá mẹ́. Nínú àmọ̀ WhatsApp tó fún. Láti lè darapọ̀ mọ́ lórí gúpà láti túmọ̀. Dé bá sí. Bákan náà, Rọ̀tàn. ní oṣooṣù. Dé bá sí Sulẹ̀. Lẹ́ndí àkọ́kọ́. Lẹ́ndé titan. Nínú oṣù. Tó Sulẹ̀ mẹ́. La máa ní ìsọjí ọlọ́jọ́ méje. Ìnọ́dọ̀ programu sẹ́dùjú. Oṣù tó ń bọ̀. Dé bá sí Sùdéjà. Kí ni àkòrí náà? Kí ni àkòrí náà? Ẹ jẹ́ ẹyẹ ṣọ̀ṣán. Efele ó ti lọ. Yes. Olúwa sọ lè tí ò bá jà sí. Ó máa rántí bí láti lẹ́yìn ìwà sọ̀dí. Ó máa rántí. Ó máa rántí bí wọ́n lè. Hallelujah. Olúwa sọ ìrètí ò tá. Nukun dídó kẹtọ́ Kí tó. asán lórí ayé mi. Dé bó ṣe wúlú bọ̀tọ́ ló pẹ́ Lópin ọdún yìí. Dé bá sí kóyè lọ sí inú. Bákan náà. Dókògánà. So nínú oṣù kejìlá. Dé bá sí ìdúró mọ́ Ẹ padà wọ́n Jésù. ní wà sí pẹ́ náà máa. Wòlíì máa ṣe birthday. Dé bá sí wọlé náà fún anniversaire. Ọba yẹn gbọ́. Hallelujah. Hallelujah. So mo fẹ́ ṣe birthday. Ìjà blue anniversaire. Ṣé bẹ́ẹ̀ ni gbọ́? Mi ò sí à. Hallelujah. Hallelujah. Mo máa ṣe ọjọ́ bí. Na blue anniversaire. Ọjọ́ bí yẹn. Dé bá sí anniversaire. Ọlọ́run fẹ́ lò ó. Máa ò já ìsan. Láti fi gbàdúrà fún yín ni. Mo náà ṣe fòdẹ́ náà mi. Mo ní bàbá kan ní Nàìjíríà. Ǹdó dàwé dòkódò Wòlíì Ọlọ́run tó ẹgbẹ́ àwọn tó ẹgbẹ́ mo fi ṣe àwọn tí mo fi ṣe àfẹ̀yìntì. Mẹ́dẹ̀ ń ṣe gàdó. Ọlọ́run fẹ́ lo ọjọ́ yẹn. Máa ò já ìsan sẹ́ni. Láti fi gbàdúrà fún àwọn kan. Mo náà ṣe fòdẹ́ náà mẹ́dẹ̀ náà. A máa pàdé fún àdúrà. Mi náà pé náà dẹ̀. Nínú December Dé bá sí December. ló máa wáyé. Wọ́n ẹ̀ náà jọ. Ìyá ló pẹ́ pẹ̀lú ẹgbẹ́. Mi ò sí à. Hallelujah. Hallelujah. Ó tó dìgbà náà. Tó bọ̀ ẹ̀ náà jẹ̀. Ọlọ́run máa yà yín lẹ́nu. Máa ò náà Ẹ ṣàmì tó lè máa fún mi lẹ́nu. Mi náà Ó tó dìgbà náà ẹ ṣàmì. Mi náà mi kàdó. Tìmọ́tì kan ẹ̀tìmọ́tì tó rẹ̀ ní oníbà. Ó tó dìgbà náà. Tó bọ̀ ẹ̀ náà jẹ̀. Ọlọ́run máa pèsè fún ọ lọ́wọ́. Ó tó dìgbà náà. Tó bọ̀ ẹ̀ náà jọ. Ọlọ́run máa yà yín lẹ́nu. Ọba aládùúrà kí àkókò náà tó dé. Tó bọ̀ gan ẹ̀ náà o. Ilẹ̀kùn ìrànlọ́wọ́. Dé bá sí wọn. Ó yẹ kó ṣí sílẹ̀ fún ọ. Ọlọ́run máa yà yín lẹ́nu. Máa ò náà dó náà Ẹ mi. jẹ́ ibi sọ́kàn. Mi ti ké mi ń gbé Nínú lọ oṣù tó yàrá. ń bọ̀. Dé bá sí Sùdéjà. Abẹ́fẹ́ gbàdúrà. Mi náà ṣe Ọlọ́run máa fòdẹ́. bùkún yín. Máa ò náà dó náà mi. Bákan náà. Dókògánà. So hallelujah. Hallelujah. Wọ́n máa yọ̀ǹda àkókò yìí fún aṣọ àdúrà gbígbà. Ìrìnàjò tẹ̀mẹ́ ọdún. So láti gbàdúrà parí àti láti fún wa lórí ọ̀fẹ́. Ẹ jẹ́ ká dé lórí ẹsẹ̀ wa. Mi sí tẹ dáfọ́ mi jí. Ẹ jẹ́ ká dé lórí ẹsẹ̀ wa. Mi sí tẹ dáfọ́ mi jí. Ẹ jẹ́ ká bẹ̀ sí gbó wa sí Ọlọ́run. Mi náà yẹ àlọ́ dáadáa. Ọwọ́ tí ọ̀tá òkè. Akẹ́tọ́ máa gbá lọ́tọ̀. Ọwọ́ tí ọ̀tá ọ̀gbà ní ọwọ́ rẹ. Alọ̀ rẹ̀ kẹ́tọ́ máa yí lọ tó ẹnu. Mo fẹ́ kó o juwọ́ yẹn sí Ọlọ́run àwọn Ọlọ́run. Èrò àníyàn lọ́dọ̀ máa Ní àṣálẹ̀ ẹ jẹ́ kí gbogbo yẹn kó juwọ́ ẹ̀ sí Ọlọ́run. Èrò àwẹ̀já èmi yàn lọ́dọ̀. Gbogbo ibikíbi tí o wà àtọmọdé àti àgbà. Ìwọ tó ń gbọ́ wa lórí Facebook. Ju ọwọ́ rẹ sí Ọlọ́run àwọn Ọlọ́run. Ìwọ tó ń gbọ́ wa lórí afẹ́fẹ́ níbi gbogbo lágbègbè juwọ́ ẹ̀ sí Ọlọ́run àwọn Ọlọ́run. Máa sọ pé Olúwo ṣe é. Máa sọ pé Olúwo ṣe é. Máa sọ pé Olúwo ṣe é. Fún ogun tí ẹ ti ṣẹ́.
nínú ayé mi nínú ìdílé mi Olúwa ẹ ṣé Olúwa ẹ ṣé Jésù Olúwa wa máa ṣe àmì tó dára bàbá wa àti Ọlọ́run wa. ẹ jọ sà ẹ má bínú sà hallelujah mo rántí gangan ẹ wà so nígbà tí mo débi lẹ́nu tí mo ń gbàdúrà. wọ́n dé ìjà fi ẹgbẹ́ bọ́ mi. ẹ mẹ́lẹ́ fún kíni ẹ̀sìn mi lọ́kàn. gbígbó kúrò tán. a rí i pé opérateur kò wá lẹ́nu. bí ẹ bá sí opérateur máa wá. àná náà kò wá. mọ ẹ wá. so òye ni pé ó fẹ́ já Ọlọ́run kulẹ̀. ẹ já ṣe máa wù dẹ. kò sẹ́ni tó lè já Ọlọ́run kulẹ̀. mẹ́ẹ̀dẹ́ kà sí ṣe máa wù dẹ. ẹ mẹ́lẹ́ wá ní pé kí n bèè lọ́wọ́ yín. máa wù dọ̀ máa kan bí ọmọ náà. so nígbà tá a pè é. wo ní èmi yọ ẹ. 35 000 ló máa ń gbà. 35 000 ẹnu yìí. mo ti fún ní àpò mẹ́wàá. mi kò sẹ́ 10 000 ní. ẹnikẹ́ni lọ́nà ló láyé ló fún lápò mẹ́wàá yẹn ní. mẹ́rin kó ẹ̀ máa wù sábọ̀ ẹ̀ ṣe náà mi. ọlọ́mà pẹ̀lú orúkọ Jésù. máa wù náà tó náà mi. so ẹ̀mí náà kí n béèrè pé. máa wù dọ̀ máa kan bí ọmọ. ṣé ká fún lówó tó kù àbí ká má fún. mi ní náà ẹ̀kọ́ ẹ̀dẹ̀ kọ́ àkàlẹ́ mi ń jodo. ṣé ká fún àbí ṣé ká fún ṣé ká fún. ọ̀ya báwo la ṣe máa wà lọ́wọ́ bàbá yìí. ọ̀dọ̀ wọ̀ yìí kó èjì alọ́mi. báwo la wá jẹ́ wà. hallelujah. àgbẹ̀ǹpa. torí a ti fún ní àpò mẹ́wàá. yóò náà pọ̀ àwọn. àná ó ṣe bó ṣe wù ú. èéjì ẹni ó kó oníṣẹ́ ó kó gbogbo ẹ̀ lọ. ẹgbẹ́ bìsọ̀ yìí. so gúrúùpù tá ń lò yẹn kò kí ṣe tiẹ̀ ní. ìrọ̀ gúrúùpù máa yẹ tán. tí o bá sí yẹn mẹ́ òkùnkùn la máa wà. ẹjẹ́ lè máa kí sẹ́ni pé ọbẹ̀ já lóògùn lẹ̀ pátápátá ni. ẹjọ́ sì máa ń já sọ̀rọ̀ yìí. ṣùgbọ́n Ọlọ́run kò sẹ́ni tó lè já Ọlọ́run kulẹ̀. ìrọ̀ mi náà sì máa ń já ìmà kí. ẹni ká fún un lówó. ìrọ̀ mi náà pọ̀. pàṣẹ àbí ẹ̀dọ̀ mi ní ṣe. ìrọ̀ ẹni ṣe pọ́nrọ́ náà. so báwo la ṣe máa hallelujah. hallelujah. so ẹ máa mú bọ̀ ṣẹṣẹṣẹṣẹ àkókò lọ. ẹ̀yà mi ṣe wá mi ṣe pọ́nrọ́. ọmọ tó bá ẹ gbọ́ hallelujah. hallelujah. bẹ́ẹ̀ sẹ́mi lókùn tó bọ́ bá di ẹ̀ òní rẹ̀ ni. hallelujah. báwo yẹsu. praise the Lord. mo ń lo àkókò yìí mo fi sọ fún wa. ìdáná mi dọ̀. ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. mi ṣe pọ̀ máa wò. ṣé rí ohun tí arákùnrin yẹn ṣe yẹn. mi dé mẹ́sùn náà báyìí. kò lè ṣẹlẹ̀ ń Gẹ̀ẹ́sì. ẹ máa dán jọrò Gẹ̀ẹ́sì. òun lọ́fà la máa ń ròyìn pé ní báyà àwọn Gẹ̀ẹ́sì wọn ṣoògùn owó ni. ó wá sí ọ̀mì náà lẹ́dọ̀ àwọn ìtọ́ lẹ́bùrọ̀ àpò ẹ̀bọ̀ ẹ̀. ohun gbogbo tí o ní ti Olúwa ni. yọ̀ nílé ní ìmáwù tán. kí èèyàn ní irinṣẹ́ kó kó kalẹ̀ níbí yìí. ní ọgbà tọ́dún àti wọ́n gbọ́ bẹ́ẹ̀ dáyé. fún oṣù kan. násùn ló po. láì ba nǹkan kan. lọ́nà yìí dé pépé. ó sì wúlò ju ohun tọ́lọ̀ ṣe yẹn lọ. yẹ́dọ̀ ẹ wúlò ń ga nù dé ebúrẹ́. torí àjọyọ̀ ayé. nítorí àyájì ti àìhàn tán. ó dá ìgbàlà dúró. edo bẹba sí àyè pẹrẹgàndó. mo bẹ̀ wá mo rọ̀ wá. bẹ́ẹ̀ mi. ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. yìí ń sẹ́kọ̀ máa wò. pẹ̀lú àwọn èso tí Ọlọ́run yọ̀ǹda fún ọ. náà lóde máa wò ná mi. ẹ sì jẹ́ ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. yẹ́dọ̀ mi máa wò kí n kó bo ná. ọmọ tí kò bá ti gbọ́ kò tó àfọ̀rọ̀ Ọlọ́run bọ́. bídè máa yí máa ń kó tó fún. wọ́n á máa wo irú ìwà tó wù yẹn. yẹn náà kú wà dé wẹ̀ ape ohun tó ṣẹlẹ̀ yẹn ni wípé ní àìní ìbẹ̀rù Ọlọ́run. a máa tó burú sí máa wù tán. àwa tẹ́ afárá wa jìn. mẹ́rẹ̀ẹ́ jó mi lé kí là ń gbà. ẹ tá yí mi tè. sálárì wo là ń gbà. yọ̀dọ̀ ṣùgbọ́n pẹ́tẹ́ mi náà yìí. èèyàn mélòó ló ti fún wa ní nǹkan èèyàn mélòó ló ti fún mi ní nǹkan lọ́dọ̀ yìí ní wá sókè. mẹ́nà bí ẹ̀ náà mi nù mí. ẹ ní wá sókè. yàrá rà gbà. ẹ rí. ẹ jẹ́ ká dé lórí ẹsẹ̀ wa. ìtìtè. bàbá wa àti Ọlọ́run wa. Jésù. a dúpẹ́ ní ọwọ́ yín. fún ohun gbogbo tí ẹ ti bá wa bẹ̀rẹ̀ láti lẹ́ndì. a dúpẹ́ ní ọjọ́ kejì. a dúpẹ́ ní ọjọ́ kẹta. a dúpẹ́ ní ọjọ́ kẹrin. a dúpẹ́ ní ọjọ́ karùn-ún. a dúpẹ́ ní ọjọ́ kẹfà. a dúpẹ́ ní ọjọ́ keje. èyí tó ń ṣe ọjọ́ ìparí. lórúkọ Jésù ẹ gbà ọpẹ́ wa. lábẹ́ ìpàdé yìí ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ibi kó ṣẹlẹ̀. ẹ jẹ́ kẹ́nikẹ́ni ṣubú lórí ọ̀tá. ẹ jẹ́ ká gbọ́ ìròyìn wípé bí wọ́n ṣe ń bọ̀ lójú ọ̀nà ni wọ́n ní accident. a dúpẹ́ ní ọwọ́ yín lórí àwọn tó kúrò lọ́nà jíjìn láti Kútọ́nù láti ìpínlẹ̀. bàbá ọmọ ẹ̀mọ́ ògo ni forúkọ ọmọ wọn. bàbá ọmọ ẹ̀mọ́ ògo ni forúkọ ọmọ wọn. bàbá ọmọ ẹ̀mọ́ ògo ni forúkọ ọmọ wọn. a ti ṣe eléyìí tán bàbá lórúkọ àti bàbá tí ọmọ tẹ̀ mọ́ ohun gbogbo tí a ti dè Olúwa bá wa dè pátápátá. ohun gbogbo tí a ti ní kó lọ bàbá jẹ́ kó dágbére nínú ayé wa. ohun gbogbo tí a ní kó máa bọ̀ ẹ̀mọ́ ya fi àyè gbà á. Olúwa fi àyè gbà á. a ti ṣe ohun gbogbo tán àyè ṣẹ́kù ńlẹ̀ gbogbo àyè tó ṣẹ́kù bàbá jẹ́ kó jẹ́ fún ẹ̀rí. lópin ọdún bàbá kò jẹ́ ká sunkún. lópin ọdún bàbá kò jẹ́ ká sunkún. àkòrí náà sọ pé kò ní bá mi wọnú ọdún tuntun mo wá gbà ọ́ ládùúà
fún ìwọ tí o wà níbí báyà ipò àgàn ló wà báyà ipò ìgbèsè ló wà báyà ipò àìsàn ló wà báyà ipò àìníkan ló wà báyà ìlọ́mọ ní títẹ báyà ìlọ́kọ ní títẹ báyà ìníyàwó ni báyà ìníṣẹ́ lọ́wọ́ ni báyà ìrí olùrànlọ́wọ́ ni mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ọmọ láṣẹ lórúkọ Jésù bí ọba lè rí àmì ṣe kò ní báyìí wọnú ọdún tuntun. Lórúkọ Jésù kò ní báyìí wọnú ọdún tuntun. Àṣẹ ìdáǹdè ọyẹ gbà á. Àṣẹ ìwòsàn ọyẹ gbà á. Àṣẹ ìwòsàn ọyẹ gbà á. Mo gbàdúrà kó tó di prógámù tó ń bọ̀ ohun tó máa ń ṣẹlẹ̀ tí a máa bẹ̀ sí pé ìrẹsẹ̀ Ọlọ́run lójijì ohun tó máa ń ṣẹlẹ̀ tí a máa ń sáré wá dúró de ìrẹsẹ̀ Ọlọ́run lórí òkè wípé àdídánisẹ́ ẹ máa bọ̀ mo lẹ́rìí lórúkọ Jésù ìwọ tí o bá kọ́kọ́ rí àmì ṣe ọyá lórúkọ Jésù Ọlọ́run kọ́ fàyè gbà nínú ayé ọyá lọ mẹ́rin wá lẹ́yìn àmì lọ́kàn ọyá àmì ìṣeré ọyá gbà á. Mo gbàdúrà ẹnìkan kì í pariwo mọ́ egungun lẹ́nu wọ́n ní bí ìlú bá pé ọgbọ̀n bá pé àádọ́rùn-ún ìṣẹ̀lẹ̀ àwọn ọgbọ̀n ń borí ọyá lórúkọ Jésù ọyá lọ borí wọn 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 bí o ṣe wà níbí Ọlọ́run fún ara rẹ̀ ọyá kan sọ ẹ́ di iná gbogbo òwú ọlọ́tẹ̀tẹ̀kù èyí tí a fi ń ká èrè rẹ bí o ṣe wọlé lọ ọyá iná kó jọwọ́ rọ tọmọtọmọ ayé ò ní dá ọ dúró ìwọ àti ọkọ rẹ ayé ò ní dá ọ dúró ohun gbogbo tí ẹ kó wọnú ọdún yìí gẹ́gẹ́ bí ọmọ gẹ́gẹ́ bí ọkọ gẹ́gẹ́ bí aya gẹ́gẹ́ bí iṣẹ́ lórúkọ Jésù kò ní sọnù ní ọwọ́ yìí lórúkọ Jésù kò ní sọnù lọ́wọ́ yìí ó ti dára fún yín o ògùn Ọlọ́run kò fara hàn Jésù Olúwa wa àmín lórúkọ Jésù orí ọ̀fẹ́ Jésù Olúwa wa ìfẹ́ mọ́ ìtọ́ Ọlọ́run ìdàpẹ́ta àwọn èèyàn mọ́ kí ó sọ̀kalẹ̀ kí ó bá wa gbé láti sí lọ àyètí láéláé amen ọ̀yà ṣe bẹ́ẹ̀ níbi tó wà ṣe bẹ́ẹ̀ òun kò gbòòṣì dáná nìyẹn o.